Ìwé Òwe orí kìíní. Àǹfààní àwọn òwe. Òwe Sólómọ́nì ọmọ Dáfídì ọba Ísírẹ́lì. Láti mọ ọgbọ́n àti ẹ̀kọ́, láti mọ ọ̀rọ̀ òye, láti gba ẹ̀kọ́ ọgbọ́n, òdodo àti ìdájọ́ àti àìṣègbè, láti fi òye fún aláìmọ̀kan, láti fún ọ̀dọ́mọkùnrin ní ìmọ̀ àti ìrònú. Ọlọ́gbọ́n yóò gbọ́, yóò sì máa pọ̀ sí ilé ẹ̀kọ́, àti ẹni òye yóò gba ìgbìmọ̀ ọgbọ́n láti mọ òwe àti ìtumọ̀, ọ̀rọ̀ ọgbọ́n àti ọ̀rọ̀ ìkọ̀kọ̀ wọn. Ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́. Ọmọ mi, gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ, kí ìwọ kó má ṣe kọ òfin ìyá rẹ sílẹ̀, torí pé àwọn ni yóò ṣe adé ẹwà fún orí rẹ àti ọ̀ṣọ́ yí ọrùn rẹ ká. Ọmọ mi, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá tàn ọ́, ìwọ má ṣe gbà. Bí wọ́n wí pé, wá pẹ̀lú wa, jẹ́ kí a bá fún ẹ̀jẹ̀, jẹ́ kí a lúgọ ní ìkọ̀kọ̀ de aláìṣẹ̀ láì nídìí, jẹ́ kí a gbé wọn mì láàyè bí isà òkú, àti àwọn ẹni dúdúró ṣinṣin bí àwọn tí ń lọ sínú ihò. Àwa ó rí onírúurú ọrọ̀ iyebíye, àwa ó fi ìkókún kún ilé wa. Dá ìpín rẹ pọ̀ máàrin wa, jẹ́ kí gbogbo wa kí a jọ ní àpò kan. Ọmọ mi, má ṣe rìlé ọ̀nà pẹ̀lú wọn, fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kúrò ní ipa ọ̀nà wọn, nítorí tí ẹsẹ̀ wọn súré sí ibi, wọ́n sì yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nítòótọ́, lásán ni a na àwọn sílẹ̀ lé ojú ẹyẹkẹ́yẹ, àwọn wọ̀nyí sì bá fún ẹ̀jẹ̀ ara wọn, wọ́n lùmọ̀ níkọ̀kọ̀ fún ẹ̀mí ara wọn. Bẹ́ẹ̀ ni ọ̀nà gbogbo àwọn tí ń ṣe ojú kòkòrò èrè, tí ń gba ẹ̀mí àwọn olúwa ohun náà. Ọgbọ́n ń pè, ọgbọ́n ń kígbe lóde, ó ń fọhùn rẹ̀ ní ìgboro, ó ń ké ní ibi pàtàkì àpéjọ, ní gbangba ẹnubodè ìlú. Ó sọ ọ̀rọ̀ rẹ̀ wípé, yóò ti pẹ́ tó, ẹ̀yin aláìmọ̀kan, tí ẹ̀yin ó fi máa fẹ́ àìmọ̀kan, àti tí àwọn ẹlẹ́gàn yóò fi máa ṣe inú dídùn nínú ẹ̀gàn wọn, àti tí àwọn aṣiwèrè yóò fi máa kórìíra ìmọ̀. Ẹ yí padà ní ìbáwí mi, kíyèsí, èmi ó dá ẹ̀mí mi sínú yín, èmi ó fi ọ̀rọ̀ mi hàn fún yín. Nítorí tí èmi pè, tí ẹ̀yin sì kọ̀, tí èmi na ọwọ́ mi, tí ẹnìkan kò sì kà á sí. Ṣùgbọ́n ẹ̀yin ti sá gbogbo ìgbìmọ̀ mi tì, ẹ̀yin kò sì fẹ́ ìbáwí mi. Èmi pẹ̀lú ó rẹ́rìn ìdààmú yín. Èmi ó ṣe ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì, àti ìdààmú yín bí àfẹ́gíká ìjì. Nígbà tí wàhálà àti àròdùn bá dé sí yín, nígbà náà ni ẹ̀yin ó ké pè mí. Ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Wọ́n ó ṣàfẹ́rí mi ní kùtùkùtù, ṣùgbọ́n wọn kì yóò rí mi. Nítorí tí wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Olúwa. Wọn kò fẹ́ ìgbìmọ̀ mi, wọ́n gan gbogbo ìbáwí mi. Nítorí náà ni wọ́n ó ṣe máa jẹ nínú èrè ìwà ara wọn, wọ́n ó sì kún fún ìmọ̀kímọ̀ wọn. Nítorí pé ìrọ̀rá àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fetí sí mi yóò máa gbé láìléwu, yóò sì farabalẹ̀ kúrò nínú ìbẹ̀rù ibi. Òwe orí kejì. Èrè tó wà nínú ọgbọ́n. Ọmọ mi, bí ìwọ bá fẹ́ gba ọ̀rọ̀ mi, kí ìwọ sì pa òfin mi mọ́ pẹ̀lú rẹ, tí ìwọ dẹtí rẹ sílẹ̀ sí ọgbọ́n, tí ìwọ sì fi ọkàn sí òye. Àní bí ìwọ bá ń ké tọ ìmọ̀ lẹ́yìn, tí ìwọ sì gbé ohùn rẹ sókè fún òye, bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀ bí fàdákà, tí ìwọ sì ń wá kiri bí ìṣúra tí a pamọ́, ìgbà náà ni ìwọ ó mọ ìbẹ̀rù Olúwa, ìwọ ó sì rí ìmọ̀ Ọlọ́run. Nítorí Olúwa ní í fi ọgbọ́n fúnni, láti ẹnu rẹ̀ jáde ni ìmọ̀ àti òye tí wá. Ó tò ìgbàlàjọ fún àwọn olódodo, òun lé asà fún àwọn tí ń rìn déédé. Ó pa ipa ọ̀nà ìdájọ́ mọ́, ó sì pa ọ̀nà àwọn àyànfẹ́ rẹ̀ mọ́. Nígbà náà ni ìwọ ó mọ òdodo, àti ìdájọ́, àti àìṣègbè, àní gbogbo ipa ọ̀nà rere. Nígbà tí ọgbọ́n bá wọ inú rẹ lọ, tí ìmọ̀ sì dùn mọ́ ọkàn rẹ, ìmọ̀ye yóò pa ọ́ mọ́, òye yóò sì máa ṣọ́ ọ, láti gbà ọ́ lé ọwọ́ ẹni ibi, lé ọwọ́ ọkùnrin tí ń sọ̀rọ̀ àyídáyidà, ẹni tí ó fi ipa ọ̀nà ìdúróṣinṣin sílẹ̀ láti rìn lé ọ̀nà òkùnkùn, ẹni tí ó yọ̀ ní búburú ṣe, tí ó ṣe inú dídùn sí àyídáyidà àwọn ènìyàn búburú, ọ̀nà ẹni tí ó wọ́. Wọ́n sì ṣe àrékérekè ní ipa ọ̀nà wọn, láti gbà ọ́ lé ọwọ́ àjèjì obìnrin,
àní lé ọwọ́ àjèjì obìnrin tí ń fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ pọ́n ni. Ẹni tí ó kọ ọ̀rẹ́ ìgbà èwe rẹ̀ sílẹ̀ tí ó sì gbàgbé májẹ̀mú Ọlọ́run rẹ̀, nítorí pé ilé rẹ̀ tẹ̀ sínú ikú àti ipa ọ̀nà rẹ̀ sọ́dọ̀ àwọn òkú. Kò sí ẹni tí ó tọ̀ ọ́ lọ tí ó sì tún padà sẹ́yìn, bẹ́ẹ̀ ni wọn kì í dé ipa ọ̀nà ìyè. Kí ìwọ kí ó lè máa rìn lé ọ̀nà ènìyàn rere, kí ìwọ kí ó sì pa ọ̀nà àwọn olódodo mọ́, nítorí pé ẹni ìdúróṣinṣin ni yóò jókòó ní ilẹ̀ náà, àwọn tí ó pé yóò sì máa wà nínú rẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn búburú lẹ ó ké kúrò ní ilẹ̀ ayé, àti àwọn olùrékọjá lẹ ó sì fàtu kúrò nínú rẹ̀. Òwe orí 3. Ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́. Ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́, nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ni wọ́n fi kún wọn fún ọ. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. So wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wàláà àyà rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere àti ọ̀nà rere lójú Ọlọ́run àti ènìyàn. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa. Má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ, mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ, òun sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n lé ojú ara rẹ. Bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Òun ó ṣe ìlera sí ìdodo rẹ àti ìtura sí egungun rẹ. Fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa, àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ. Bẹ́ẹ̀ ni àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀, àti àgbá rẹ yóò sì kún fún ọtí wáìnì titun. Ọmọ mi, má ṣe kọ ìbáwí Olúwa, bẹ́ẹ̀ ni kí agara ìtọ́ni rẹ̀ kí ó má ṣe dá ọ. Nítorí pé ẹni tí Olúwa fẹ́ òun ní tọ́, gẹ́gẹ́ bí baba tí tọ́ ọmọ tí inú rẹ̀ dùn sí. Ìbùkún ni fún ọkùnrin náà tí ó wá ọgbọ́n rí, àti ọkùnrin náà tí ó gba òye. Nítorí tí owó rẹ̀ ju owó fàdákà lọ, èrè rẹ̀ sì ju ti wúrà dáradára lọ. Ó ṣe iyebíye ju iyùn lọ, àti ohun gbogbo tí ìwọ lè fẹ́, kò sí èyí tí a lè fi wé e. Ọjọ́ gígùn bẹ lé ọwọ́ ọ̀tún rẹ̀, àti lé ọwọ́ òsì rẹ̀ ọrọ̀ àti ọlá. Ọ̀nà rẹ̀ ọ̀nà dídùn ni, àti gbogbo ipa ọ̀nà rẹ̀ àlàáfíà. Igi ìyè ní ṣe fún gbogbo àwọn tí ó dì í mú, ìbùkún sì ni fún ẹni tí ó dì í mú ṣinṣin. Ọgbọ́n ilé Olúwa fi ìdí ayé sọlẹ̀, òye ilé ó sì fi pèsè àwọn ọ̀run. Nípa ìmọ̀ rẹ̀ ni ibú ya sókè, tí àwọsánmọ̀ sì ń ṣẹ́ ìrì rẹ̀ sílẹ̀. Ọmọ mi, má sì jẹ́ kí wọn kí ó lọ kúrò lé ojú rẹ. Pa ọgbọ́n tí ó yè àti ìmòye mọ́, bẹ́ẹ̀ ni wọ́n máa jẹ́ ìyè sí ọkàn rẹ, àti oore ọ̀fẹ́ sí ọrùn rẹ. Nígbà náà ni ìwọ máa rin ọ̀nà rẹ láìléwu, ìwọ kì yóò sì fi ẹsẹ̀ kọ. Nígbà tí ìwọ dùbúlẹ̀, ìwọ kì yóò bẹ̀rù ní tòótọ́. Ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn. Má ṣe fòyà ẹ̀rù òjijì tàbí ìdáhoro àwọn ènìyàn búburú nígbà tí ó dé. Nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtìmú. Má ṣe fawọ́ ire sẹ́yìn kúrò lọ́dọ̀ ẹni tí í ṣe tirẹ̀, bí ó bá wà lé agbára ọwọ́ rẹ láti ṣe é. Má ṣe wí fún ẹnìkejì rẹ pé, lọ kí o sì padà wá. Bí ó bá sì dé ọ̀la, èmi ó fi fún ọ nígbà tí ìwọ ní ilé ọwọ́ rẹ. Má ṣe gbèrò búburú sí ọmọnìkejì rẹ, bí òun ti jókòó láì bẹ̀rù lẹ́bàá ọ̀dọ̀ rẹ. Má ṣe bá ènìyàn jà láì nídìí, bí òun kò bá ṣe ọ́ ní ibi. Má ṣe ìlara aninilára, má ṣe yan ọ̀kan nínú gbogbo ọ̀nà rẹ̀, nítorí pé ìríra ilé ẹlẹ́gàn lójú Olúwa, ṣùgbọ́n àṣírí rẹ̀ wà pẹ̀lú àwọn olódodo. Ègún Olúwa ń bẹ ní ilé àwọn ènìyàn búburú, ṣùgbọ́n ó bùkún ibùjókòó àwọn olóòótọ́. Nítòótọ́ ó ṣe ẹ̀yà sí àwọn ẹlẹ́yà, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Àwọn ọlọ́gbọ́n ni yóò jogún ògo, ṣùgbọ́n àwọn aṣiwèrè ni yóò ru ìtìjú wọn. Òwe orí 4. Àǹfààní tí ó wà nínú ọgbọ́n. Ẹ̀yin ọmọ, ẹ gbọ́ ẹ̀kọ́ baba, kí ẹ sì fiyèsí àti mọ òye. Nítorí tí mo fún yín lé ẹ̀kọ́ rere, ẹ má ṣe kọ òfin mi sílẹ̀. Nítorí pé ọmọ baba mi lé èmi ṣe, ẹni ìkẹ́ àti olùfẹ́ lé ojú ìyá mi. Òun sì kọ́ mi pẹ̀lú. Ó sì fún mi pé, jẹ́ kí àyà rẹ kí ó gba ọ̀rọ̀ mi dúró, pa òfin mi mọ́ kí ìwọ kí ó sì yè. Ní ọgbọ́n, ní òye. Má ṣe gbàgbé, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe fà sẹ́yìn kúrò lé ọ̀rọ̀ ẹnu mi. Má ṣe kọ̀ ọ́ sílẹ̀, yóò sì mú ọ tọ́. Fẹ́ ẹ, yóò sì pa ọ mọ́. Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni láti ní ọgbọ́n, àti pẹ̀lú ìní rẹ̀ gbogbo ní òye. Gbé e ga, òun sì máa gbé ọ lékè.
òun ó mọ̀ wá sí ọlá nígbà tí ìwọ bá gbá a mọ́ra. Òun ó fi ohun ọ̀ṣọ́ dáradára sí ọ lé orí. Òun ó fi ọ̀já dáradára fún orí rẹ. Gbọ́, ìwọ ọmọ mi, kí o sì gbọ́ ọ̀rọ̀ mi. Ọdún ẹ̀mí rẹ yóò sì di púpọ̀. Èmi ti kọ́ ọ lé ọ̀nà ọgbọ́n. Èmi ti mú ọ tọ ipa ọ̀nà títọ́. Nígbà tí ìwọ ń rìn, ọ̀nà rẹ kì yóò há fún ààyè. Nígbà tí ìwọ ń sáré, ìwọ kì yóò fi ẹsẹ̀ kọ. Di ẹ̀kọ́ mú ṣinṣin. Má ṣe jẹ́ kí ó lọ. Pa á mọ́, nítorí òun lé ẹ̀mí rẹ. Má ṣe bọ́ sí ipa ọ̀nà ènìyàn búburú. Má sì ṣe rìn lí ọ̀nà àwọn ènìyàn ibi. Yẹ̀ ẹ́ sílẹ̀. Má ṣe kọjá nínú rẹ̀. Yẹ̀ kúrò níbẹ̀, sì máa bá tìrẹ lọ. Nítorí tí wọn kì í sùn bí kò ṣe pé wọ́n hùwà búburú. Oorun wọn a sì dá bí kò ṣe pé wọ́n bá mú ènìyàn ṣubú. Nítorí tí wọ́n ń jẹ oúnjẹ ìwà ìkà, wọ́n sì mu ọtí wáìnì ìwà agbára. Ṣùgbọ́n ipa ọ̀nà àwọn olóòótọ́ dàbí títan ìmọ́lẹ̀ tí ó ń tàn síwájú àti síwájú títí di ọ̀sán gangan. Ọ̀nà àwọn ènìyàn búburú dàbí òkùnkùn. Wọn kò mọ ohun tí wọ́n ń dùgbòlù. Ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi. Dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Má ṣe jẹ́ kí wọn kí ó lọ kúrò lé ojú rẹ. Pa wọ́n mọ́ lé àárín àyà rẹ. Nítorí ìyè ni wọ́n ń ṣe fún àwọn tí ó wá wọn rí, àti ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Ju gbogbo ohun ìpamọ́, pa àyà rẹ mọ́. Nítorí pé láti inú rẹ̀ wá ni orísun ìyè. Mú àrékérekè kúrò lọ́dọ̀ rẹ, àti ètè ẹ̀tàn jìnnà réré kúrò lọ́dọ̀ rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa wo ọ̀kánkán gan-an. Kí ìpéǹpéjú rẹ kí ó máa wò gan-an níwájú rẹ. Ronú ipa ọ̀nà rẹ, gbogbo ọ̀nà rẹ ni yóò sì fi ìdí múlẹ̀. Má ṣe yà sí apá ọ̀tún tàbí sí apá òsì. Sí ẹsẹ̀ rẹ kúrò nínú ibi. Òwe orí 5. Ìkìlọ̀ nípa àgbèrè. Ọmọ mi, fiyèsí ọgbọ́n mi, kí o sì dẹ́tí rẹ sí òye mi, láti máa pa ìrònú mọ́, àti kí ètè rẹ kí ó lè máa pa ìmọ̀ mọ́. Nítorí tí ètè àwọn àjèjì obìnrin a máa kán bí oyin, ẹnu rẹ̀ sì kúnná ju òróró lọ. Ṣùgbọ́n ìgbẹ̀yìn rẹ̀ korò bí ìdápa, ó sì mú bí idà olójú méjì. Ẹsẹ̀ rẹ̀ ń sọ̀kalẹ̀ lọ sínú ikú, ìrìn ẹsẹ̀ rẹ̀ dé ipò òkú. Kí ìwọ má bàa já ipa ọ̀nà ìyè, ipa ọ̀nà rẹ̀ a máa yí síyìn sọ́hùn, òun kò sì mọ̀. Ǹjẹ́ gbọ́ tèmi nísinsìnyí, ẹ̀yin ọmọ, kí ẹ̀yin kí ó má ṣe yà kúrò lé ọ̀rọ̀ ẹnu mi. Ta kété kúrò lọ́dọ̀ rẹ̀, má sì ṣe súnmọ́ etí ilẹ̀kùn ilé rẹ̀. Kí ìwọ kí ó má bàa fi ọlá rẹ fún ẹlòmíràn, àti ọdún rẹ fún ẹni ìkà. Kí a má bàa fi ọrọ̀ rẹ̀ fún àjèjì ènìyàn. Kí èrè iṣẹ́ ọwọ́ rẹ kí ó má bàa wà ní ilé àlejò. Ìwọ a sì máa káàánú ní ìkẹyìn rẹ̀, nígbà tí ẹran ara àti ara rẹ̀ bá parun. Ìwọ a sì wí pé, èmi àti kórìíra ẹ̀kọ́ tó, tí àyà mi sì gan ìbáwí, tí èmi kò gbọ́ ohùn àwọn olùkọ́ mi gbọ́, tàbí kí èmi dẹtí mi sílẹ̀ sí àwọn tí ń kọ́ mi. Èmi fẹ́rẹ̀ wà nínú ibi pátápátá láàrin àwùjọ àti ní ìjọ. Mu omi láti inú kúdù rẹ̀, àti omi tí sàn láti inú kànga rẹ̀. Jẹ́ kí ìsun rẹ̀ kí ó sàn káàkiri, àti àwọn odò omi ní ìta. Kí wọn kí ó jẹ́ kìkì tirẹ̀, kí ó má ṣe ti àwọn àjèjì pẹ̀lú rẹ̀. Jẹ́ kí orísun rẹ̀ kí ó ní ìbùkún, kí ìwọ kí ó sì máa yọ̀ tìwọ tí aya ìgbà èwe rẹ̀. Bí agbo àgbọ̀nrín dáradára àti abo ìgalà, jẹ́ kí ọmú rẹ̀ kí ó máa fi ayọ̀ kún ọ nígbà gbogbo, kí o sì máa yọ̀ gidigidi nínú ìfẹ́ rẹ̀ nígbàkúùgbà. Ọmọ mi, èéṣe tí ìwọ fi máa yọ̀ nínú ìfẹ́ àjèjì obìnrin, tí ìwọ fi gbá àyà àjèjì obìnrin mọ́ra? Nítorí pé ọ̀nà ènìyàn ń bẹ níwájú Olúwa, ó sì ń ṣíwọ̀n ìrìn wọn gbogbo. Ẹsẹ̀ ẹni búburú ni yóò mú ntìkára rẹ̀, okùn ẹsẹ̀ ara rẹ̀ yóò sì dì í mú. Yóò kúlé àìgbà ẹ̀kọ́, àti nínú ọ̀pọ̀lọpọ̀ wèrè rẹ̀ yóò sì máa ṣìnà kiri. Òwe orí 6. Àwọn ìkìlọ̀ mìíràn. Ọmọ mi, bí ìwọ bá ṣe onígbọ̀wọ́ fún ọ̀rẹ́ rẹ, bí ìwọ bá jẹ́ ẹ̀jẹ́ fún àjèjì ènìyàn, bí a bá fi ọ̀rọ̀ ẹnu rẹ dẹ́kun fún ọ, bí a bá fi ọ̀rọ̀ ẹnu rẹ mú ọ, ǹjẹ́ sáà ṣe èyí, ọmọ mi, kí o sì gba ara rẹ sílẹ̀. Nígbà tí ìwọ bá bọ́ sí ọwọ́ ọ̀rẹ́ rẹ, lọ rẹ ara rẹ sílẹ̀, kí ìwọ kí o sì tu ọ̀rẹ́ rẹ. Má ṣe fi oorun fún ojú rẹ, tàbí òògbé fún ìpéǹpéjú rẹ. Gba ara rẹ bí abo àgbọ̀nrín lé ọwọ́ ọdẹ, àti bí ẹyẹ lé ọwọ́ apẹyẹ. Tọ́ eérún lọ, ìwọ ọ̀lẹ, kíyèsí ìṣe rẹ̀ kí ìwọ kí ó sì gbọ́n, tí kò ní onídàájọ́, alábòjútó tàbí alákòóso, tí ń pèsè oúnjẹ rẹ̀ ní ìgbà ẹ̀rùn,
tí ó sì ń kó oúnjẹ rẹ̀ jọ ní ìgbà ìkórè. Ọ̀lẹ, ìwọ ti sùn pẹ́ tó. Nígbà wo ni ìwọ dìde kúrò nínú oorun rẹ? Oorun díẹ̀ sí i, ògbé díẹ̀ sí i, ìkáwọ́ kópọ̀ láti sùn díẹ̀. Bẹ́ẹ̀ ni òṣì rẹ yóò dé bí ẹni tí ń rin àjò, àti àìní rẹ bí ọkùnrin tí ó há mọ́ra ogun. Ènìyàn kénìyàn, ọkùnrin búburú tí ó ń rìn tí ó ń ti ẹnu àrékérekè, ó ń ṣẹ́jú rẹ̀, ó ń fi ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ó ń fi ìka rẹ̀ ṣe àjúwe. Àrékérekè ń bẹ lé àyà rẹ̀, ó hùmọ̀ ìwà ìkà nígbà gbogbo, ó ń dá ìjà sílẹ̀. Nítorí náà ni ìpọ́njú rẹ̀ yóò dé sí i lójijì, òjijì ni yóò ṣẹ́ láì ní àtúnṣe. Ohun 6 lé Olúwa kórìíra, nítòótọ́ 7 lé ó ṣe ìríra fún ọkàn rẹ̀: ojú ìgbéraga, ètè èké, àti ọwọ́ tí ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, àyà tí ń hùmọ̀ búburú, ẹsẹ̀ tí ó yára ní eré sísá sí ìwà ìkà, ẹlẹ́rìí èké tí ń sọ èké jáde, àti ẹni tí ń dá ìjà sílẹ̀ láàrin àwọn arákùnrin. Ìkìlọ̀ nípa àgbèrè. Ọmọ mi, pa àṣẹ bàbá rẹ mọ́, kí ìwọ kí ó má ṣe kọ òfin ìyá rẹ sílẹ̀. Dì wọ́n mọ́ àyà rẹ nígbà gbogbo, kí ìwọ kí ó sì so mọ́ ọrùn rẹ. Nígbà tí ìwọ bá ń rìn, yóò máa ṣe amọ̀nà rẹ. Nígbà tí ìwọ bá sùn, yóò máa ṣọ́ ọ. Nígbà tí ìwọ bá sì jí, yóò sì máa bá ọ sọ̀rọ̀. Nítorí pé àṣẹ ni fìtílà, òfin sì ni ìmọ́lẹ̀, àti ìbáwí ẹ̀kọ́ lé ọ̀nà ìyè. Láti pa ọ́ mọ́ kúrò lọ́wọ́ obìnrin búburú nì, lọ́wọ́ ahọ́n ẹ̀pọ́nni àjèjì obìnrin. Má ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lé àyà rẹ sí ẹwà rẹ̀, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe jẹ́ kí òun kí ó fi ìpé ìpéjú rẹ̀ mú ọ. Nítorí pé nípasẹ̀ àgbèrè obìnrin lé ènìyàn fi di oníṣú àkàrà kan, ṣùgbọ́n àyè ènìyàn a máa wá iye rẹ̀ dáradára. Ọkùnrin lè gbé iná lé àyà rẹ̀ kí aṣọ rẹ̀ kí ó má jóná. Ẹnìkan á lè gun orí ẹ̀yìn iná gbígbóná kí ẹsẹ̀ rẹ̀ kí ó má jóná. Bẹ́ẹ̀ lé ẹni tí ó wọlé tọ̀ obìnrin ẹnìkejì rẹ̀ lọ. Ẹnikẹ́ni tí ó fi ọwọ́ bà á kì yóò wà lé àìlẹ́ṣẹ̀. Wọn kì í gan olè, bí ó bá ṣe pé ó jalè láti tẹ́ ọkàn rẹ̀ lọ́rùn nígbà tí ebi ń pa á. Ṣùgbọ́n bí a bá mú un, yóò san padà níwọ̀n 7. Gbogbo ìní ilé rẹ̀ ni yóò fi san ẹ̀san. Ṣùgbọ́n ẹni tí ó bá bá obìnrin ṣe panṣágà, òye kù fún un. Ẹni tí ó bá ṣe é yóò pa ẹ̀mí ara rẹ̀ run. Ọgbẹ́ àti àbùkù ni yóò ní, ẹ̀gàn rẹ̀ kì yóò sì parẹ́ kúrò. Nítorí owú ni ìbínú ọkùnrin, nítorí náà kì yóò dá sí ilé ọjọ́ ẹ̀san. Òun kì yóò ná ní owó ìdáǹdè, bẹ́ẹ̀ ni inú rẹ̀ kì yóò yọ̀ bí ìwọ tilẹ̀ sọ ẹ̀bùn di púpọ̀. Òwe orí 7. Ọmọ mi, pa ọ̀rọ̀ mi mọ́, kí o sì fi òfin mi ṣe ìṣúra pẹ̀lú rẹ. Pa òfin mi mọ́, kí ìwọ kí ó sì yè, àti àṣẹ mi bí ọmọ lójú rẹ. Dì wọ́n mọ́ ìka rẹ, kọ wọ́n sì wà láàyà rẹ. Wí fún ọgbọ́n pé, ìwọ lé arábìnrin mi, kí o sì pín òye ní ìbátan rẹ obìnrin, kí wọn kí ó lè pa ọ́ mọ́ kúrò lọ́wọ́ obìnrin ẹlòmíràn, lọ́wọ́ àjòjì tí ń fi ọ̀rọ̀ rẹ̀ ṣe ìpọ́nni. Obìnrin oníṣekúṣe. Lé ojú fèrèsé ilé mi lé èmi sábójú wò láàrin fèrèsé mi. Mo sì rí nínú àwọn òpè, mo kíyèsí nínú àwọn ọmọkùnrin kan tí òye kù fún. Ó ń kọjá lọ ní ìgboro lé etí igun ilé rẹ̀, ó sì lọ sí ọ̀nà ilé rẹ̀ ní wíríwírí ìmọ́lẹ̀, lé àṣálẹ́, lé òru dúdú àti òkùnkùn. Sì kíyèsí, obìnrin kan pàdé rẹ̀, ó wọ aṣọ panṣágà, alárékérekè àyà. Ó jẹ́ aláriwo àti alágídí, ẹsẹ̀ rẹ̀ kì í dúró ní ilé rẹ̀. Nísinsìnyí ó jáde, nísinsìnyí ó wà ní ìgboro, ó sì ń bá ní ibi igun ilé gbogbo. Bẹ́ẹ̀ lé ó dì í mú, ó sì fẹnu kò lé ẹnu, ó sì fi ọ̀yájú wí fún un pé, ọ̀rẹ́, àlàáfíà ń bẹ lọ́wọ́ mi, lónìí ni mo ti san ẹ̀jẹ́ mi. Nítorí náà ni mo ṣe jáde wá pàdé rẹ, láti ṣe àfẹ́rí ojú rẹ, èmi sì rí ọ. Èmi ti fi aṣọ títẹ́ ọlọ́nà tẹ́ àkéte mi, ọlọ́nà fínfín àti aṣọ ọgbọ́ dáradára ti Íjíbítì. Èmi ti fi tùràrí olóòórùn dídùn ti mírà, aloe àti kinamoni sí àkéte mi. Wá, jẹ́ kí a gba ẹ̀kún ìfẹ́ wa títí yóò fi di òwúrọ̀. Jẹ́ kí a fi ìfẹ́ tu ara wa lára. Nítorí pé baálé kò sí ní ilé, ó rí àjò ọ̀nà jíjìn. Ó mú àsùnwọ̀n owó kan lọ́wọ́ rẹ̀, yóò sì délé òṣùpá àrànmọ́jú.
ọ̀rọ̀ rẹ̀ dáradára ló fi mú un fẹ́. Ìpọ́n ni ètè rẹ̀ lé ó fi ṣẹ́ ilé apá. Òun sì tọ̀ ọ́ lọ lẹ́sẹ̀ kan náà bí màálù tí ń lọ sí ibùpa, tàbí bí aṣiwèrè tí ń lọ sí ibi ọgbọ́n ìfabàkọ́, títí ọfà fi gún un lé ẹ̀dọ̀, bí ẹyẹ tí ń yára bọ́ sínú okùn tí kò sì mọ̀ pé fún ẹ̀mí òun ni. Jẹ́ nísinsìnyí, ẹ̀yin ọmọ, ẹ fetí sí tèmi, kí ẹ sì fiyè sí ọ̀rọ̀ ẹnu mi. Má ṣe jẹ́ kí àyà rẹ kí ó tẹ̀ sí ọ̀nà rẹ̀, má ṣe ṣìnà lọ sí ipa ọ̀nà rẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lé ó sálulẹ̀, nítòótọ́ ọ̀pọ̀lọpọ̀ alágbára ènìyàn lé á ti ọwọ́ rẹ̀ pa. Ilé rẹ̀ lé ọ̀nà ọ̀run àpáàdì tí ń sọ̀kalẹ̀ lọ sí ìyẹ̀wù ikú. Òwe orí kẹjọ. Yíyin ọgbọ́n. Ọgbọ́n kò há ń kígbe bí? Òye kò há gbé ohùn rẹ̀ sókè bí? Ó dúró lé orí ibi gíga wọn nì, lẹ́bàá ọ̀nà, níbi ipa ọ̀nà wọn nì. Ó ń ké lé ẹnu ọ̀nà àti ní ibodè ìlú, lé àti wọ ojú ilẹ̀kùn. Ẹ̀yin ènìyàn lé èmi ń pè, ohùn mi sì ń kọ sí àwọn ọmọ ènìyàn. Ẹ̀yin òpè, ẹ mọ ọgbọ́n, àti ẹ̀yin aṣiwèrè kí ẹ̀yin kí ó ṣe aláyà òye. Ẹ gbọ́, nítorí tí èmi ó sọ̀rọ̀ ohun tí ó dára, àti ṣíṣí ètè mi yóò sọ̀rọ̀ ohun títọ́. Nítorí tí ẹnu mi yóò sọ̀rọ̀ òtítọ́, ìwà búburú sì ni ìríra fún ètè mi. Nínú òdodo ni gbogbo ọ̀rọ̀ ẹnu mi, kò sí ẹ̀tàn kan tàbí àrékérekè nínú wọn. Gbangba ni gbogbo wọn jásí fún ẹni tí ó yé, ó sì tọ́ fún àwọn tí ó ń wá ìmọ̀ rí. Gba ẹ̀kọ́ mi, kì í sì ṣe fàdákà, sì gba ìmọ̀ ju wúrà àṣàyàn lọ. Nítorí tí ìmọ̀ ju iyùn lọ, ohun gbogbo tí a lè fẹ́, kò sí èyí tí a lè fi wé e. Èmi ọgbọ́n lé ó ń bá ìmọ̀ye gbé, èmi ìmọ̀ sì rí ìmọ̀ye ìrònú. Ìbẹ̀rù Olúwa ni ìkórìíra ibi, ìríra àti ìgbéraga àti ọ̀nà ibi àti ẹnu àrékérekè ni mo kórìíra. Tèmi ni ìmọ̀ àti ọgbọ́n tí ó yè. Èmi lé òye, èmi lé agbára. Nípasẹ̀ mi lé ọba ń ṣe àkóso, tí àwọn olórí sì ń lànà òtítọ́. Nípasẹ̀ mi lé àwọn ìjòyè ń ṣolórí, àti àwọn ọlọ̀tọ̀ àní gbogbo àwọn onídàájọ́ ayé. Mo fẹ́ àwọn tí ó fẹ́ mi, àwọn tí ó sì wá mi ní kùtùkùtù yóò rí mi. Ọrọ̀ àti ọlá ń bẹ lọ́wọ́ mi, àní ọrọ̀ dáradára àti òdodo. Èrè mi ta wúrà yọ ní tòótọ́, ju wúrà dáradára lọ, àti ọrọ̀ mi ju fàdákà àṣàyàn lọ. Èmi rìn lé ọ̀nà òdodo, láàrin ipa ọ̀nà ìdájọ́, kí èmi kí ó lè mú àwọn tí ó fẹ́ mi jogún ohun ìní mi, èmi ó sì fi kún ìṣúra wọn. Olúwa pèsè mi ní ìpilẹ̀ṣẹ̀ ìwà rẹ̀, ṣáájú iṣẹ́ rẹ̀ àtijọ́. A ti yàn mí láti ayérayé, láti ìpilẹ̀ṣẹ̀ tàbí kí ayé kí ó tó wà. Nígbà tí ọ̀gbun kò sí, a ti bí mi, nígbà tí kò sí orísun tí ó kún fún omi pípọ̀. Kí a tó fi ìdí àwọn òkè ńlá sọlẹ̀, ṣáájú àwọn òkè ilé a ti bí mi. Nígbà tí kò tíì dá ayé, tàbí pẹ̀tẹ́lẹ̀, tàbí orí erùpẹ̀ ayé, nígbà tí ó ń ṣe ìpìlẹ̀ àwọn ọ̀run, èmi wà níbẹ̀. Nígbà tí ó fi òṣùwọ̀n àyíká lé ojú ọ̀gbun, nígbà tí ó sọ àwọ̀ sánmọ̀ lọ́jọ́ sókè, nígbà tí ó fi agbára fún orísun ibú, nígbà tí ó fi àṣẹ rẹ̀ fún òkun, kí omi rẹ̀ kí ó má ṣe kọjá ẹnu rẹ̀, àti òfin rẹ̀ fún ìpìlẹ̀ ayé. Nígbà náà èmi wà lọ́dọ̀ rẹ̀ bí oníṣẹ́, èmi sì jẹ dídùn inú rẹ̀ lójoojúmọ́. Èmi ń yọ̀ nígbà gbogbo níwájú rẹ̀, èmi ń yọ̀ níbi ìtẹ̀dó ayé rẹ̀. Dídùn inú mi sì wà sípa àwọn ọmọ ènìyàn. Jẹ́ nísinsìnyí ẹ fetí sí tèmi, ẹ̀yin ọmọ, nítorí pé ìbùkún ni fún àwọn tí ó tẹ̀lé ọ̀nà mi. Gbọ́ ẹ̀kọ́, kí ẹ̀yin kí ó sì gbọ́n, má sì ṣe jẹ́ kí ó lọ. Ìbùkún ni fún ẹni tí ó gbọ́ tèmi, tí ó ń ṣọ́ ẹnu ọ̀nà mi lójoojúmọ́, tí ó sì ń dúró ti òpó ẹnu ìlẹ̀kùn mi. Nítorí pé ẹni tí ó rí mi, ó rí ìyè, yóò sì rí ojú rere Olúwa. Ṣùgbọ́n ẹni tí ó ṣẹ̀ mí, ó ṣe ọkàn ara rẹ̀ níkà. Gbogbo àwọn tí ó kórìíra mi, wọ́n ń fẹ́ ikú. Òwe orí kẹsàn-án. Ọgbọ́n àti wèrè.
ọgbọ́n ti kọ́ ilé rẹ̀, ó sì gbẹ́ ọ̀wọ̀n rẹ̀ 7, ó ti pa ẹran rẹ̀, ó ti ṣe àdàlú ọtí wáìnì rẹ̀, ó sì ti tẹ́ tábìlì rẹ̀, ó ti rán àwọn ọmọbìnrin rẹ̀ jáde, ó ń ké lórí ibi gíga ìlú pé ẹnikẹ́ni tí ó ṣe òpè kí ó yà sí ìhín. Fún ẹni tí òye kù fún, ó wí pé, wá, jẹ nínú oúnjẹ mi, kí o sì mu nínú ọtí wáìnì mi tí mo dàlù. Kọ ìwèrè sílẹ̀ kí o sì yè, kí o sì máa rìn lé ọ̀nà òye. Ẹni tí ó bá bá ẹlẹ́gàn wí yóò gba ìtìjú fún ara rẹ̀, àti ẹni tí ó bá bá ènìyàn búburú wí yóò gba àbùkù rẹ̀. Má ṣe bá ẹlẹ́gàn wí kí ó má bàa kórìíra rẹ. Bá ọlọ́gbọ́n ènìyàn wí, yóò sì máa fẹ́ ọ. Fi ẹ̀kọ́ fún ọlọ́gbọ́n ènìyàn, yóò sì máa gbọ́n síwájú. Kọ́ ènìyàn olóòótọ́, yóò sì máa fẹ́ ọ. Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, àti ìmọ̀ ẹni mímọ́ lé òye. Nítorí nípasẹ̀ mi lé ọjọ́ rẹ yóò máa lé sí i, àti ọdún iye rẹ yóò sì máa lé sí i. Bí ìwọ bá gbọ́n, ìwọ ó gbọ́n fún ara rẹ, ṣùgbọ́n bí ìwọ bá ṣe ẹlẹ́gàn, ìwọ nìkan ni yóò rù ú. Aláròyé li aṣiwèrè obìnrin, òpè ni kò sì mọ nǹkan. Ó ṣàjókòó lé ẹnu ọ̀nà ilé rẹ̀ lórí àpótí ní ibi gíga ìlú, láti máa pe àwọn tí ń kọjá níbẹ̀, tí ń rin ọ̀nà gan-an wọn lọ pé, ẹnikẹ́ni tí ó bá ṣe òpè kí ó yà sí ìhín. Ẹni tí òye kù fún, ó wí fún un pé, omi olè dùn, àti oúnjẹ ìkọ̀kọ̀ sì ṣe dídùn. Ṣùgbọ́n òun kò mọ̀ pé àwọn òkú wà níbẹ̀, àti pé àwọn alápèjẹ rẹ̀ wà ní ìsàlẹ̀ ọ̀run àpáàdì. Òwe orí 10. Àwọn òwe Sólómọ́nì. Òwe Sólómọ́nì nìwọ̀nyí. Ọlọ́gbọ́n ọmọ ṣe inú dídùn bàbá rẹ̀, ṣùgbọ́n aṣiwèrè ọmọ ní ìbànújẹ́ ìyá rẹ̀. Ìṣúra ìwà búburú kò lérè, ṣùgbọ́n òdodo ní gbani kúrò lọ́wọ́ ikú. Olúwa kì yóò jẹ́ kí ebi kí ó pa ọkàn olódodo, ṣùgbọ́n ó yí ìfẹ́ àwọn ènìyàn búburú dànù. Ẹni tí ó bá dẹ ọwọ́ á di tálákà, ṣùgbọ́n ọwọ́ àwọn alápọn ní mú ọlà wá. Ẹni tí ó bá kójọ ní ìgbà ẹ̀rùn lé ọlọ́gbọ́n ọmọ, ṣùgbọ́n ẹni tí ó bá ń sùn ní ìgbà ìkórè lé ọmọ tí dójú tì ni. Ìbùkún wà lé orí olódodo, ṣùgbọ́n ìwà agbára ni yóò bo ẹnu ènìyàn búburú. Ìbùkún ni ìrántí olóòótọ́, ṣùgbọ́n orúkọ ènìyàn búburú yóò rà. Ọlọ́gbọ́n inú ni yóò gba òfin, ṣùgbọ́n ètè wérewère li a ó parun. Ẹni tí ó rìn déédé, ó rìn dájúdájú, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe àyídà ọ̀nà rẹ̀, òun li a ó mọ̀. Ẹni tí ń ṣe ojú ó mú ìbànújẹ́ wá, ṣùgbọ́n ètè wérewère li a ó parun. Kànga ìyè lé ẹnu olódodo, ṣùgbọ́n ìwà agbára ni yóò bo ẹnu ènìyàn búburú. Ìríra ní ru ìjà sókè, ṣùgbọ́n ìfẹ́ bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Lé ètè ẹni tí ó mòye lé arí ọgbọ́n, ṣùgbọ́n kò mọ̀ ni fún ẹ̀yìn ẹni tí òye kù fún. Àwọn ọlọ́gbọ́n a máa tó ìmọ̀jọ́, ṣùgbọ́n ẹnu àwọn aṣiwèrè súnmọ́ ìparun. Ọ̀rọ̀ ọlọ́lá ní agbára rẹ̀, àìní àwọn tálákà ní ìparun wọn. Iṣẹ́ olódodo tẹ̀ sí ìyè, èrò àwọn ènìyàn búburú sí ẹ̀ṣẹ̀. Ẹni tí ó bá pa ẹ̀kọ́ mọ́, ó wà ní ipa ọ̀nà ìyè, ṣùgbọ́n ẹni tí ó bá kọ ìbáwí ó ṣìnà. Ẹni tí ó bá pa ìkórìíra mọ́ lé ètè èké, àti ẹni tí ó bá ń gba ọ̀rọ̀ ẹ̀yìn aṣiwèrè ni. Nínú ọ̀rọ̀ pípọ̀, a kò lè fẹ́ ẹ̀ṣẹ̀ kù, ṣùgbọ́n ẹni tí ó fi ètè mọ́ ètè lé ó gbọ́n. Ahọ́n olóòótọ́ dàbí ààyò fàdákà, ààyè ènìyàn búburú kò ní iye lórí. Ètè olódodo ń bọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣùgbọ́n àwọn aṣiwèrè yóò kú lé àìlọ́gbọ́n. Ìbùkún Olúwa ní mú nílà, kì í sì fi làálàá pẹ̀lú rẹ̀. Bí ẹ̀rín ni fún aṣiwèrè láti hu ìwà ìkà, ṣùgbọ́n ọlọ́gbọ́n lé ẹni òye. Ìbẹ̀rù ènìyàn búburú ń bọ̀ wá bá a, ṣùgbọ́n ìfẹ́ olódodo lé a ó fi fún un. Bí ìjì tí ìjà ré kọjá, bẹ́ẹ̀ lé ènìyàn búburú kì yóò sí mọ́, ṣùgbọ́n olódodo ní ìpìlẹ̀ àìnípẹ̀kun. Bí ọtí kíkan sí eyín, àti bí èéfín sí ojú, bẹ́ẹ̀ lé ọ̀lẹ sí ẹni tí ó rán an ní iṣẹ́. Ìbẹ̀rù Olúwa mú ọjọ́ gùn, ṣùgbọ́n ọdún ènìyàn búburú lé a ó ṣẹ́ kúrú.
àbá olódodo ayọ̀ ni yóò já sí, ṣùgbọ́n ìrètí ènìyàn búburú ni yóò ṣègbé. Ọ̀nà Olúwa jẹ́ ààbò fún ẹni ìdúróṣinṣin, ṣùgbọ́n ègbé ni fún àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. A kì yóò sí olódodo ní ipò láé, ṣùgbọ́n ènìyàn búburú kì yóò gbé ilé ayé. Ẹnu olóòótọ́ mú ọgbọ́n jáde, ṣùgbọ́n ahọ́n àrékérekè lé a ó ké kúrò. Ètè olódodo mọ ohun ìtẹ́wọ́gbà, ṣùgbọ́n ẹnu ènìyàn búburú ń sọ̀rọ̀ àrékérekè. Òwe orí 11. Òsùnwọ̀n èké ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n òsùnwọ̀n òtítọ́ ni dídùn inú rẹ̀. Bí ìgbéraga bá dé, ìgbà náà ni ìtìjú dé, ṣùgbọ́n ọgbọ́n wà pẹ̀lú onírẹ̀lẹ̀. Òtítọ́ adúróṣinṣin ni yóò máa tọ́ wọn, ṣùgbọ́n àrékérekè àwọn olùrékọjá ni yóò pa wọ́n run. Ọ̀rọ̀ kì í ní àǹfààní lé ọjọ́ ìbínú, ṣùgbọ́n òdodo ní gbani lọ́wọ́ ikú. Òdodo ẹni pípé yóò máa tọ́ ọ̀nà rẹ̀, ṣùgbọ́n ènìyàn búburú yóò ṣubú nínú ìwà búburú rẹ̀. Òdodo àwọn adúróṣinṣin yóò gbà wọ́n là, ṣùgbọ́n àwọn olùrékọjá lè á mú nínú ìṣekúṣe wọn. Nígbà tí ènìyàn búburú bá kú, ìrètí rẹ̀ á dasán, ìrètí àwọn aláìṣedéédé ènìyàn á sì dasán. A yọ olódodo kúrò nínú ìyọnu, ènìyàn búburú á sì bọ́ sí ipò rẹ̀. Ẹnu lé àgàbàgebè yìí fi pa aládùúgbò rẹ̀, ṣùgbọ́n ìmọ̀lé a ó fi gba àwọn olódodo sílẹ̀. Nígbà tí ó bá ń ṣe rere fún olódodo, ìlú á yọ̀. Nígbà tí ènìyàn búburú bá ṣègbé, igbe ayọ̀ á ta. Nípa ìbùkún adúróṣinṣin ìlú á gbé lékè, ṣùgbọ́n a bì í ṣubú nípa ẹnu ènìyàn búburú. Ẹni tí òye kù fún gan ọmọnìkejì rẹ̀, ṣùgbọ́n ẹni òye á pa ẹnu rẹ̀ mọ́. Ẹni tí ń ṣòfófó fi ọ̀ràn ìpamọ́ hàn, ṣùgbọ́n ẹni tí ń ṣe olóòótọ́ ọkàn á pa ọ̀rọ̀ náà mọ́. Níbi tí ìgbìmọ̀ kò sí, àwọn ènìyàn ṣubú, ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ ni àìléwu. Ẹni tí ó bá ṣe onígbọ̀wọ́ fún àlejò ni yóò rí ìyọ́nú, ẹni tí ó bá sì kórìíra ìṣègbọ̀wọ́ wà lé àìléwu. Obìnrin olóore ọ̀fẹ́ gba ìyìn bí alágbára ènìyàn tí gba ọrọ̀. Aláàánú ènìyàn ṣe rere fún ara rẹ̀, ṣùgbọ́n ìkà ènìyàn yọ ẹran ara rẹ̀ lé ẹnu. Ènìyàn búburú ń ṣiṣẹ́ èrè ẹ̀tàn, ṣùgbọ́n ẹni tí ń gbin òdodo ní èrè òtítọ́ wà fún. Bí ẹni tí ó dúró nínú òdodo ti ní ìyè, bẹ́ẹ̀ ni ẹni tí ń lépa ibi ó ń lé sí ikú ara rẹ̀. Àwọn tí í ṣe alárékérekè àyà ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n inú rẹ̀ dùn sí àwọn adúróṣinṣin. Bí a tilẹ̀ fi ọwọ́ so ọwọ́, ènìyàn búburú kì yóò lọ láì jìyà, ṣùgbọ́n irú ọmọ olódodo lè a ó gbàlà. Bí òrùka wúrà ní mú ẹlẹ́dẹ̀, bẹ́ẹ̀ ni arẹwà obìnrin tí kò mòye. Kìkì rere ni ìfẹ́ inú àwọn olódodo, ṣùgbọ́n ìbínú ni ìrètí àwọn ènìyàn búburú. Ẹnìkan wà tí ń túká, síbẹ̀ ó ń bí sí i. Ẹnìkan sì wà tí ń háwọ́ ju bí ó ti yẹ lọ, ṣùgbọ́n kìkì sí àìní ni. Ọkàn ìṣòro lè a ó mú sanra. Ẹni tí ó ń bomirin ni òun tìkára rẹ̀ lè a ó sì bomirin pẹ̀lú. Ẹni tí ó bá dáwọ́ ọkà dúró, òun lè ènìyàn ó fi bú, ṣùgbọ́n ìbùkún yóò wà lórí ẹni tí ó tà á. Ẹni tí ó fi ara balẹ̀ wá rere á rí ojú rere, ṣùgbọ́n ẹni tí ó ń wá ibi kiri ó ń bọ̀ wá bá a. Ẹni tí ó bá gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ yóò ṣubú, ṣùgbọ́n olódodo yóò máa gbà bí ẹ̀ka igi. Ẹni tí ó bá yọ ilé ara rẹ̀ lé ẹnu yóò jogún òfo. Aṣiwèrè ni yóò máa ṣe ìránṣẹ́ fún ọlọ́gbọ́n àyà. Èso òdodo ní igi ìyè, ẹni tí ó bá sì yí ọkàn ènìyàn padà ọlọ́gbọ́n ni. Kíyèsí, a ó san fún olódodo lí ayé, mélòó mélòó lé ènìyàn búburú àti ẹlẹ́ṣẹ̀. Òwe orí 12. Ẹnikẹ́ni tí ó fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀, ṣùgbọ́n ẹni tí ó kórìíra ìbáwí, ẹranko ni. Ènìyàn rere ní ojú rere lọ́dọ̀ Olúwa, ṣùgbọ́n ènìyàn ètè búburú ni yóò dá lẹ́bi. A kì yóò fi ẹsẹ̀ ènìyàn múlẹ̀ nípa ìwà búburú,
ṣùgbọ́n gbòǹgbò olódodo kì yóò fàtu. Obìnrin oníwà rere lé adé ọkọ rẹ̀, ṣùgbọ́n èyí tí ń dójú tì ní dàbí ọyún nínú egungun rẹ̀. Ìró olódodo tọ́, ṣùgbọ́n ìgbìmọ̀ àwọn ènìyàn búburú ẹ̀tàn ni. Ọ̀rọ̀ ènìyàn búburú ni láti lúba fún ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹnu adúróṣinṣin ni yóò gbà wọ́n sílẹ̀. A bí ènìyàn búburú ṣubú, wọn kò sì sí, ṣùgbọ́n ilé olódodo ni yóò dúró. A ó yìn ènìyàn gẹ́gẹ́ bí ọgbọ́n rẹ̀, ṣùgbọ́n ẹni aláyídáyídà àyà lè a ó gàn. Ẹni tí a ń gàn tí ó sì ní ọmọ ọ̀dọ̀, ó sàn ju ẹni tí ń yin ara rẹ̀ tí kò sì ní oúnjẹ. Olódodo ènìyàn mọ áájò ẹ̀mí ara rẹ̀, ṣùgbọ́n ìyọnú àwọn ènìyàn búburú ìkà ni. Ẹni tí ó ro ilẹ̀ rẹ̀ lé a ó fi oúnjẹ tẹ́ lọ́rùn, ṣùgbọ́n ẹni tí ń tọ ènìyàn lásán lẹ́yìn ni òye kù fún. Ènìyàn búburú fẹ́ ìlú odi àwọn ènìyàn búburú, ṣùgbọ́n gbòǹgbò olódodo so èso. Ìrékọjá ètè ènìyàn búburú lé àìfi dẹ́kun rẹ̀, ṣùgbọ́n olódodo yóò yọ kúrò nínú ìpọ́njú. Nípa èrè ẹnu ènìyàn lé a ó fi ohun rere tẹ́ ẹ lọ́rùn, èrè iṣẹ́ ọwọ́ ènìyàn lé a ó sì san fún un. Ọ̀nà aṣiwèrè tọ́ lé ojú ara rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó fetí sí ìgbìmọ̀ lé ọlọ́gbọ́n. Ìbínú aṣiwèrè kò pẹ́ mọ̀, ṣùgbọ́n amòye ènìyàn bo ìtìjú mọ́lẹ̀. Ẹni tí ó sọ òtítọ́, ó fi òdodo hàn jáde, ṣùgbọ́n ẹlẹ́rìí èké ẹ̀tàn. Àwọn kan bẹ tí ń yára sọ̀rọ̀ lásán bí ìgúnni idà, ṣùgbọ́n ahọ́n ọlọ́gbọ́n ìlera ni. Ètè òtítọ́ lé a ó mú dúró láéláé, ṣùgbọ́n ahọ́n èké ìgbà díẹ̀ ni. Ẹ̀tàn wà lé àyà àwọn tí ń ro ibi, ṣùgbọ́n fún àwọn ìgbìmọ̀ àlàáfíà ayọ̀ ni. Kò sí ibi kan tí yóò bá olódodo, ṣùgbọ́n àwọn ènìyàn búburú ni yóò kún fún ibi. Ìríra lójú Olúwa lé ahọ́n èké, ṣùgbọ́n àwọn tí ń ṣe rere ni dídùn inú rẹ̀. Ọlọ́gbọ́n ènìyàn pa ìmọ̀ mọ́, ṣùgbọ́n àyà àwọn aṣiwèrè ń kéde ìwèrè. Ọwọ́ aláápọn ni yóò ṣe àkóso, ṣùgbọ́n ọ̀lẹ ni yóò wà lábẹ́ ìrù sísìn. Ìbìnújẹ́ lé àyè ènìyàn ní dorí rẹ̀ kọ odò, ṣùgbọ́n ọ̀rọ̀ rere ní mú yọ̀. Olódodo tọ́ aládùúgbò rẹ̀ sí ọ̀nà, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú tàn wọ́n jẹ. Ọ̀lẹ ènìyàn kò mú ohun ọdẹ rẹ̀, ṣùgbọ́n láti jẹ́ aláápọn ènìyàn ọ̀rọ̀ iyebíye ni. Lé ọ̀nà olódodo ni ìyè, ikú kò sí lójú ọ̀nà òtítọ́. Òwe orí 13. Ọlọ́gbọ́n ọmọ gba ẹ̀kọ́ bàbá rẹ̀, ṣùgbọ́n ẹlẹ́gàn kò gbọ́ ìbáwí. Ènìyàn yóò jẹ rere nípa èrè ẹnu rẹ̀, ṣùgbọ́n ìfẹ́ ọkàn àwọn olùrékọjá ni ìwà agbára. Ẹni tí ó pa ẹnu rẹ̀ mọ́, ó pa ẹ̀mí rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tí ó ṣí ètè rẹ̀ púpọ̀ yóò ní ìparun. Ọkàn ọ̀lẹ ń fẹ́, kò sì rí nǹkan, ṣùgbọ́n ọkàn àwọn aláápọn lè á mú sanra. Olódodo kórìíra ẹ̀tàn, ṣùgbọ́n ènìyàn búburú mú ni hu ìwà ìríra òun ìtìjú. Òdodo pa dúró ṣinṣin lé ọ̀nà mọ́, ṣùgbọ́n ìwà búburú ní mú ni ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ẹnìkan wà tí ó ń fi ara rẹ̀ ṣe ọlọ́rọ̀, ṣùgbọ́n kò ní nǹkan. Ẹnìkan wà tí ó ń fi ara rẹ̀ ṣe tálákà, ṣùgbọ́n ó lé ọrọ̀ púpọ̀. Ìràpadà ẹ̀mí ènìyàn lé ọrọ̀ rẹ̀, ṣùgbọ́n olùpọ́njú kò kíyèsí ìbáwí. Ìmọ́lẹ̀ olódodo ń fi ayọ̀ jó, ṣùgbọ́n fìtílà ènìyàn búburú lè a ó pa. Nípa kìkì ìgbéraga ni ìjà tí wá, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tí a fi ìmọ̀ hàn lé ọgbọ́n wà. Ọrọ̀ tí a fi ìwà asán ní yóò fà sẹ́yìn, ṣùgbọ́n ẹni tí ó fi sí ọwọ́ kójọ ni yóò máa pọ̀ sí i. Ìrètí pípẹ́ mú ọkàn ṣàìsàn, ṣùgbọ́n nígbà tí ìfẹ́ bá dé, igi ìyè ni. Ẹnìkan tí ó bá gan ọ̀rọ̀ náà lé a ó parun, ṣùgbọ́n ẹni tí ó bẹ̀rù òfin náà lé a ó san padà fún. Òfin ọlọ́gbọ́n lé orísun ìyè, láti kúrò nínú okùn ikú. Òye rere fi ojú rere fúnni, ṣùgbọ́n ọ̀nà àwọn olùrékọjá ṣòro. Gbogbo amòye ènìyàn ní ń fi ìmọ̀ ṣiṣẹ́, ṣùgbọ́n aṣiwèrè tan wèrè rẹ̀ kálẹ̀. Oníṣẹ́ búburú bọ́ sínú ìpọ́njú, ṣùgbọ́n olóòótọ́ ikọ̀ mú ìlera wá. Òṣì àti ìtìjú ni fún ẹni tí ó kọ́ ẹ̀kọ́, ṣùgbọ́n ẹni tí ó bá fetí sí ìbáwí lé a ó bu ọlá fún. Ìfẹ́ tí a mú ṣẹ́dùn mọ́ ọkàn,
ṣùgbọ́n ìríra ni fún aṣiwèrè láti kúrò nínú ibi. Ẹni tí ó ń bá ọlọ́gbọ́n rìn yóò gbọ́n, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn aṣiwèrè ni yóò ṣègbé. Ibi ń lépa àwọn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n fún àwọn olódodo rere li a ó máa fi san án. Ènìyàn rere fi ogún sílẹ̀ fún àwọn ọmọ ọmọ rẹ̀, ṣùgbọ́n ọrọ̀ ẹlẹ́ṣẹ̀ li a tò jọ fún olódodo. Oúnjẹ púpọ̀ lé ó wà ní ilẹ̀ títún àwọn tálákà, ṣùgbọ́n àwọn kan wà tí a ń parun nítorí àìní ìdájọ́. Ẹni tí ó bá fawọ́ pàṣán sẹ́yìn, ó kórìíra ọmọ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó fẹ́ a máa tètè nà án. Olódodo jẹ tó ìtẹ́rùn ọkàn rẹ̀, ṣùgbọ́n inú àwọn ènìyàn búburú ni yóò ṣe aláìní. Òwe orí 14. Olúkúlùkù ọlọ́gbọ́n obìnrin ní kọ́ ilé rẹ̀, ṣùgbọ́n aṣiwèrè a fi ọwọ́ ara rẹ̀ fà á lulẹ̀. Ẹni tí ó rìn ní ìdúróṣinṣin rẹ̀ ó bẹ̀rù Olúwa, ṣùgbọ́n ẹni tí ó ṣe àrékérekè lé ọ̀nà rẹ̀ ó gàn án. Lé ẹnu aṣiwèrè ní pàṣán ìgbéraga, ṣùgbọ́n ètè àwọn ọlọ́gbọ́n ni yóò pa wọ́n mọ́. Níbi tí màálù kù sí, ibùjẹ á di òfo, ṣùgbọ́n ìbísí púpọ̀ ń bẹ nípa agbára màálù. Ẹlẹ́rìí olóòótọ́ kò jẹ́ ṣèké, ṣùgbọ́n ẹ̀tàn lé ẹlẹ́rìí èké yìí máa sọ jáde. Ẹlẹ́gàn ń wá ọgbọ́n kò sì rí i, ṣùgbọ́n ìmọ̀ kò ṣòro fún ẹni tí òye yé. Kúrò níwájú aṣiwèrè àti lọ́dọ̀ ẹni tí kò ní ètè ìmọ̀. Ọgbọ́n amòye ní àti mòye ọ̀nà rẹ̀, ṣùgbọ́n ìwèrè àwọn aṣiwèrè lé ẹ̀tàn. Aṣiwèrè ń fi ẹ̀bi ẹ̀ṣẹ̀ ṣẹ̀sín, ṣùgbọ́n ojú rere wà láàrin àwọn olódodo. Àyà mọ ìkorò ara rẹ̀, àlejò kò sì ní í ṣe pẹ̀lú ayọ̀ rẹ̀. Ilé ènìyàn búburú lé àórun, ṣùgbọ́n àgọ́ ẹni dídúró ṣinṣin ni yóò máa gbilẹ̀. Ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé ó dára lé ojú ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ lé ọ̀nà ikú. Nínú ẹ̀rín pẹ̀lú, àyà a máa káàánú, àti lé òpin, ayọ̀ á di ìbìnújẹ́. A padà sẹ́yìn lé àyà ní ìtẹ́lọ́rùn láti inú ọ̀nà ara rẹ̀, ṣùgbọ́n ènìyàn rere láti inú ohun tí í ṣe tirẹ̀. Òpè ènìyàn gbọ́ ọ̀rọ̀ gbogbo gbọ́, ṣùgbọ́n amòye ènìyàn wo ọ̀nà ara rẹ̀ rere. Ọlọ́gbọ́n ènìyàn bẹ̀rù ó sì kúrò nínú ibi, ṣùgbọ́n aṣiwèrè gbéraga ó sì dá ara rẹ̀ lójú. Ẹni tí ó bá tètè bínú hùwà wèrè, ẹni elétè búburú li akórìíra. Àwọn òpè jogún ìwèrè, ṣùgbọ́n àwọn amòye li a fi ìmọ̀ délé adé. Àwọn ẹni búburú tẹríba níwájú àwọn ẹni rere, àti àwọn ènìyàn búburú lé ẹnu ọ̀nà àwọn olódodo. A tilẹ̀ kórìíra tálákà láti ọ̀dọ̀ aládùúgbò rẹ̀ wá, ṣùgbọ́n ọlọ́rọ̀ ní ọ̀rẹ́ púpọ̀. Ẹni tí ó kẹ́gàn ẹnì kejì rẹ̀ ó ṣẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ṣàánú fún àwọn tálákà ìbùkún ni fún un. Àwọn tí ń gbìmọ̀ búburú kò há ṣìnà bí, ṣùgbọ́n àánú àti òtítọ́ ni fún àwọn tí ń gbìmọ̀ ire. Nínú gbogbo làálàá lé èrè púpọ̀ wà, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu lásán ni. Àdé àwọn ọlọ́gbọ́n lé ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n ìwèrè àwọn aṣiwèrè ní wèrè. Olóòótọ́ ẹlẹ́rìí gba ọkàn sílẹ̀, ṣùgbọ́n ẹlẹ́rìí ẹ̀tàn sọ̀rọ̀ èké. Ní ìbẹ̀rù Olúwa ní ìgbẹ́kẹ̀lé tí ó lágbára, yóò sì jẹ́ ibi ààbò fún àwọn ọmọ rẹ̀. Ìbẹ̀rù Olúwa lé orísun ìyè láti kúrò nínú ìkẹkùn ikú. Nínú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lé ọlá ọba, ṣùgbọ́n nínú ènìyàn díẹ̀ ní ìparun ìjòyè. Ẹni tí ó bá lọ́ra àti bínú, ó ní ìmọ̀ púpọ̀, ṣùgbọ́n ẹni tí ó bá yára bínú, ó gbé wèrè lékè. Ọkàn tí ó yè kooro ní iyì ara, ṣùgbọ́n ìlara ní ìbàjẹ́ egungun. Ẹni tí ó bá ní tálákà lára, ó gan ẹlẹ́dàá rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó ṣàánú fún tálákà, ó bu ọlá fún un. A pa ènìyàn búburú run nínú ìwà búburú rẹ̀, ṣùgbọ́n olódodo ní ìrètí nínú ikú rẹ̀. Ọgbọ́n fi ìdí kalẹ̀ lé àyà ẹni tí ó mòye, ṣùgbọ́n a fi í hàn láyà àwọn aṣiwèrè. Òdodo ní gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lé ẹ̀gàn orílẹ̀-èdè. Ojú rere ọba ń bẹ ilé ọ̀dọ̀ ọlọ́gbọ́n ìránṣẹ́, ṣùgbọ́n ìbínú rẹ̀ sí ìránṣẹ́ tí ń hùwà ìtìjú. Òwe orí 15. Ìdáhùn pẹ̀lẹ́ yí ìbínú padà, ṣùgbọ́n ọ̀rọ̀ líle ní rú ìbínú sókè. Àwọn ọlọ́gbọ́n ń lo ìmọ̀ rere, ṣùgbọ́n ẹnu aṣiwèrè a máa gùfẹ́ wèrè. Ojú Olúwa ń bẹ ní ibi gbogbo, ó ń wo àwọn ẹni búburú àti ẹni rere. Ahọ́n ìmúláradá ní igi ìyè, ṣùgbọ́n àyídáyidà nínú rẹ̀ ní ìbàjẹ́ ọkàn. Aṣiwèrè gan ẹ̀kọ́ bàbá rẹ̀,
ṣùgbọ́n ẹni tí ó bá fetí sí ìbáwí lé ó mòye. Ní ilé olódodo lé ọ̀pọ̀lọpọ̀ ìṣúra, ṣùgbọ́n nínú òwò ènìyàn búburú ni ìyọnu. Ètè ọlọ́gbọ́n tan ìmọ̀ kálẹ̀, ṣùgbọ́n àyà aṣiwèrè kì í ṣe bẹ́ẹ̀. Ẹbọ àwọn ènìyàn búburú ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n àdúrà àwọn adúróṣinṣin ni dídùn inú rẹ̀. Ọ̀nà ènìyàn búburú ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n ó fẹ́ ẹni tí ń tọ òdodo lẹ́yìn. Ìkìlọ̀ kíkan wà fún ẹni tí ó kọ ọ̀nà sílẹ̀. Ẹni tí ó bá sì kórìíra ìbáwí yóò kú. Ipò òkú àti ìparun ṣí sílẹ̀ níwájú Olúwa. Ǹjẹ́ mélòó lé àyà àwọn ọmọ ènìyàn? Ẹlẹ́gàn kò fẹ́ ẹni tí ń bá wí, bẹ́ẹ̀ ni kì yóò tọ̀ àwọn ọlọ́gbọ́n lọ. Inú dídùn á mú ojú dárayá, ṣùgbọ́n nípa ìbínújẹ́ àyà ọkàn rẹ̀wẹ̀sì. Àyà ẹni tí òyeyè ń ṣe àfẹ́rí ìmọ̀, ṣùgbọ́n ẹnu aṣiwèrè ń fi wèrè bọ́ ara rẹ̀. Gbogbo ọjọ́ olùpọ́njú ní ibi, ṣùgbọ́n onínú dídùn ń jẹ́ àlàáfíà nígbà gbogbo. Díẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Olúwa ó sàn ju ìṣúra púpọ̀ tí ó ń ti ìyọnu nínú rẹ̀. Oúnjẹ ewébẹ̀ níbi tí ìfẹ́ wà ó sàn ju àbọ́pa màálù lọ àti ìríra pẹ̀lú rẹ̀. Abínú ènìyàn ru asọ̀ sókè, ṣùgbọ́n ẹni tí ó lọ́ra àti bínú ó tu ìjà nínú. Ọ̀nà ọ̀lẹ dàbí igbó ẹ̀gún, ṣùgbọ́n ọ̀nà olódodo já gerege ni. Ọlọ́gbọ́n ọmọ ṣe ayọ̀ baba, ṣùgbọ́n aṣiwèrè ènìyàn gan ìyá rẹ̀. Ayọ̀ ni wèrè fún ẹni tí òye kù fún, ṣùgbọ́n ẹni òye a máa rìn ní ìdúróṣinṣin láìsí ìgbìmọ̀. Èrò adasán, ṣùgbọ́n ilé ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ wọn a fi ìdí múlẹ̀. Ènìyàn ní ayọ̀ nípa ìdáhùn ẹnu rẹ̀, àti ọ̀rọ̀ kan lé àkókò rẹ̀ ó ti wọ̀ tó. Ọ̀nà ìyè lọ sókè fún ọlọ́gbọ́n kí ó lè kúrò ní ipò òkú nísàlẹ̀. Olúwa yóò run ilé agbéraga, ṣùgbọ́n yóò fi ìpààlà òpó kalẹ̀. Ìrònú èèyàn búburú ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n mímọ́ ni ọ̀rọ̀ dídùn níwájú rẹ̀. Ẹni tí ó ń jẹ èrè àìṣòdodo ó ń yọ ilé ara rẹ̀ lẹ́nu, ṣùgbọ́n ẹni tí ó kórìíra ẹ̀bùn yóò yè. Àyà olódodo ṣe àṣàrò láti dáhùn, ṣùgbọ́n ẹnu ènìyàn búburú ń gùfẹ̀ ohun ibi jáde. Olúwa jìnnà sí àwọn ènìyàn búburú, ṣùgbọ́n ó gbọ́ àdúrà àwọn olódodo. Ìmọ́lẹ̀ ojú mú inú dùn, ìhìnrere sì mú egungun sanra. Ẹni tí ó bá gbọ́ ìbáwí ìyè á jókòó láàrin àwọn ọlọ́gbọ́n. Ẹni tí ó kọ ẹ̀kọ́ ó gan ọkàn ara rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá gbọ́ ìbáwí ó ní ìmòye. Ìbẹ̀rù Olúwa lé ẹ̀kọ́ ọgbọ́n, àti ṣáájú ọlá ní ìrẹ̀lẹ̀. Òwe orí 14. Múra àyà tí ènìyàn ní, ṣùgbọ́n láti ọ̀dọ̀ Olúwa ni ìdáhùn ahọ́n. Gbogbo ènìyàn lé ó mọ́lé ojú ara rẹ̀, ṣùgbọ́n Olúwa ló ń díwọ̀n ọkàn. Kó iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́, a ó sì fi ìdí ìrònú rẹ kalẹ̀. Olúwa ti ṣe ohun gbogbo fún ìpinnu rẹ̀. Nítòótọ́, àwọn ènìyàn búburú fún ọjọ́ ibi. Olúkúlùkù ènìyàn tí ó gbéraga lé àyà ìríra ni lójú Olúwa. Bí a tilẹ̀ fi ọwọ́ so ọwọ́, kì yóò wà láì jìyà. Nípa àánú àti òtítọ́ a bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, àti nípa ìbẹ̀rù Olúwa ènìyàn kúrò nínú ibi. Nígbà tí ènìyàn bá wo Olúwa, òun á mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú rẹ̀ lé àlàáfíà. Díẹ̀ pẹ̀lú òdodo ó sàn ju ọrọ̀ ńlá lọ láìsí ẹ̀tọ́. Àyè ènìyàn ní gbìmọ̀ ọ̀nà rẹ̀, ṣùgbọ́n Olúwa ló ń tọ́ ìtẹ́lẹ̀ rẹ̀. Ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ ń bẹ lé etí ọba, ẹnu rẹ̀ kì í ṣẹ̀ ní ìdájọ́. Ìwọ̀n àti òṣùwọ̀n títọ́ ní ti Olúwa, gbogbo òkúta ìwọ̀n àpò iṣẹ́ rẹ̀ ni. Ìríra ni fún àwọn ọba láti ṣe búburú, nítorí pé nípa òdodo lé a ti fi ìdí ìtẹ́ kalẹ̀. Ètè òdodo ni dídùn inú àwọn ọba, wọ́n sì fẹ́ ẹni tí ń sọ̀rọ̀ títọ́. Ìbínú ọba dàbí ìránṣẹ́ ikú, ṣùgbọ́n ọlọ́gbọ́n ènìyàn ni yóò tù ú. Ní ìmọ́lẹ̀ ojú ọba ní iyè, ojú rere rẹ̀ sì dàbí àwọsánmọ̀ òjò àrọ̀kúrò. Láti ní ọgbọ́n, mélòó lé ó sàn ju wúrà lọ, àti láti ní òye, mélòó lé ó dára ju fàdákà lọ. Òpópó-ọ̀nà àwọn adúróṣinṣin ni àti kúrò nínú ibi. Ẹni tí ó pa ọ̀nà rẹ̀ mọ́, ó pa ọkàn rẹ̀ mọ́. Ìgbéraga ní ṣáájú ìparun, agídí ọkàn ní ṣáájú ìṣubú. Ó sàn láti ṣe onírẹ̀lẹ̀ ọkàn pẹ̀lú àwọn tálákà ju àti bá àwọn agbéraga pín ìkógun. Ẹni tí ó fi òye sí ọ̀ràn yóò rí ire, ẹni tí ó sì gbẹ́kẹ̀lé Olúwa ìbùkún ni fún un. Ọlọ́gbọ́n aya ilé a ó pèlé amòye,
dídùn ètè a sì máa mú ẹ̀kọ́ pọ̀. Òye lé orísun iyè fún ẹni tí ó ní i, ṣùgbọ́n ẹ̀kọ́ aṣiwèrè ní ìwèrè. Àyà ọlọ́gbọ́n mú ọ̀rọ̀ ẹnu rẹ̀ gbọ́n, ó sì mú ẹ̀kọ́ pọ̀ lé ètè rẹ̀. Ọ̀rọ̀ dídùn dàbí afárá oyin, ó dùn mọ́ ọkàn, ó sì ṣe ìlera fún egungun. Ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé ó dára fún ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ lé ọ̀nà ikú. Ọkàn tí ó ń ṣiṣẹ́ fún ara rẹ̀, nínú pé ẹnu ara rẹ̀ lé ó ń sùn ṣe é. Ènìyàn búburú hu ìwà ibi jáde, àti ilé ètè rẹ̀ bí ẹni pé iná jíjó lé ó wà níbẹ̀. Aláyídáyidà ènìyàn dá ìjà sílẹ̀. Asọ̀rọ̀kẹ́lẹ́ ya àwọn ọ̀rẹ́ ní ipá. Ẹni ìwà agbára tan aládùúgbò rẹ̀, a sì mú un lọ sí ipa ọ̀nà tí kò dára. Òun á di ojú rẹ̀ láti gbèrò ohun àyídáyidà. Ó ká ètè rẹ̀ sínú, ó parí ohun búburú. Adé ògo lé orí ewu. Bí a bá rí ilé ọ̀nà òdodo, ẹni tí ó lọ́ra àti bínú, ó sàn ju alágbára lọ. Ẹni tí ó sì ṣe àkóso ẹ̀mí rẹ̀, ó ju ẹni tí ó ṣẹ́gun ìlú lọ. Aṣá kẹ̀kẹ́ dà sí ìṣẹ́po aṣọ, ṣùgbọ́n gbogbo ìdájọ́ rẹ̀ lọ́wọ́ Olúwa ni. Òwe orí 17. Òkèlè gbígbẹ tí ó ń ti àlàáfíà, ó sàn ju ilé tí ó kún fún ẹran pípa tí ó ń ti ìjà. Ọlọ́gbọ́n ìránṣẹ́ yóò ṣe olórí ọmọ tí ń hùwà ìtìjú, yóò sì pín ogún láàrin àwọn arákùnrin. Kóró ni fún fàdákà àti ìléru fún wúrà, bẹ́ẹ̀ ni Olúwa ń dán àyà wò. Olùṣe búburú fetí sí ètè èké, ẹni èké a sì máa kíyèsí ọ̀rọ̀ ahọ́n búburú. Ẹnikẹ́ni tí ó bá sín olùpọ́njú jẹ, ó gan ẹlẹ́dàá rẹ̀. Ẹni tí ó bá sì ń yọ̀ sí wàhálà kì yóò wà lé àìjìyà. Ọmọ lé adé arúgbó, ògo àwọn ọmọ sì ni bàbá wọn. Ọ̀rọ̀ dáradára kò yẹ fún aṣiwèrè, bẹ́ẹ̀ ni ètè èké kò yẹ fún ọmọ aládé. Òkúta iyebíye jẹ́ ẹ̀bùn lé ojú ẹni tí ó ní í. Níbikíbi tí ó yí sí, àṣerere. Ẹni tí ó bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, ó ń wá ìfẹ́. Ṣùgbọ́n ẹni tí ó tún ọ̀ràn hù sílẹ̀, ó ya ọ̀rẹ́ nípá. Ìbáwí wọ inú ọlọ́gbọ́n ju 100 pàṣán lọ nínú aṣiwèrè. Ẹni ọ̀tẹ̀ a máa wá kìkì ibi kiri, nítorí náà ìránṣẹ́ ìkà lé a ó rán sí i. Ó yá kí ẹranko bíárì tí a kó lé ọmọ kí ó pàdé ènìyàn ju aṣiwèrè lọ nínú wèrè rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá fi ibi san ire, ibi kì yóò kúrò nínú ilé rẹ̀. Ẹni tí ó dájú fún omi dàbí olùpilẹ̀ṣẹ̀ ìjà, nítorí náà fi ìjà sílẹ̀ kí ó tó di ńlá. Ẹni tí ó dá ènìyàn búburú láre àti ẹni tí ó dá olódodo lẹ́bi, àní àwọn méjèèjì ríra ni lójú Olúwa. Nítorí kí ni iye owó yóò ṣe wà lọ́wọ́ aṣiwèrè láti ra ọgbọ́n? Sá wò ó, kò ní òye. Ọ̀rẹ́ a máa fẹ́ni nígbà gbogbo, ṣùgbọ́n arákùnrin li a bí fún ìgbà ìpọ́njú. Ènìyàn tí òye kù fún, a ṣe onígbọ̀wọ́, a sì fi ara sọfà níwájú ọ̀rẹ́ rẹ̀. Ẹni tí ó fẹ́ ìjà, ó fẹ́ ẹ̀ṣẹ̀. Ẹni tí ó kọ́ ẹnu ọ̀nà rẹ̀ ga, ó ń wá ìparun. Ẹni tí ó ní àyídáyidà ọkàn kì yóò rí ire, àti ẹni tí ó ní ahọ́n ọ̀rọ̀ méjì á bọ́ sínú ibi. Ẹni tí ó bí aṣiwèrè, ó bí i sí ìbìnújẹ́ rẹ̀. Bàbá aṣiwèrè kò sí lé ayọ̀. Inú dídùn mú ìmúláradá rere wá, ṣùgbọ́n ìbìnújẹ́ ọkàn mú egungun gbẹ. Ènìyàn búburú mú ẹ̀bùn láti ìṣẹ́po aṣọ láti yí ọ̀nà ìdájọ́ padà. Ọgbọ́n wà níwájú ẹni tí ó mòye, ṣùgbọ́n ojú aṣiwèrè ń bẹ lí òpin ilẹ̀ ayé. Aṣiwèrè ọmọ ní ìbìnújẹ́ bàbá rẹ̀, àti kíkorò ọkàn fún ìyá tí ó bí i. Pẹ̀lúpẹ̀lú kò dára kí a ṣẹ́ olótìtọ́ ní ìṣẹ́, tàbí kí a lu ọmọ aládé nítorí ìṣedéédé. Ẹni tí ó ní ìmọ̀ á ṣẹ́ ọ̀rọ̀ rẹ̀ kù, ọlọ́kàn tútù sì lé amòye ènìyàn. Lóòótọ́, aṣiwèrè nígbà tí ó bá pa ẹnu rẹ̀ mọ́, a kà á sí ọlọ́gbọ́n. Ẹni tí ó bá pa ẹnu rẹ̀ mọ́ sì lé amòye. Òwe orí 18. Ẹni tí ó ya ara rẹ̀ sọ́tọ̀ yóò lépa ìfẹ́ ara rẹ̀, yóò sì kọjú ìjà ńlá sí ohunkóhun tí í ṣe ti òye. Aṣiwèrè kò ní inú dídùn sí ìmòye, ṣùgbọ́n kí ó lè fi àyà ara rẹ̀ hàn. Nígbà tí èèyàn búburú bá dé, ìgbà náà ni ẹ̀gàn dé, àti pẹ̀lú ẹ̀gàn ni ìtìjú. Ọ̀rọ̀ ènìyàn dàbí omi jíjìn, orísun ọgbọ́n bí odò sísàn. Kò dára láti ṣe ojúsàájú ènìyàn búburú,
láti bí olódodo ṣubú ní ìdájọ́. Ètè aṣiwèrè bọ́ sínú ìjà, ẹnu rẹ̀ a sì máa pe iná wá. Ẹnu aṣiwèrè ní ìparun rẹ̀, ètè rẹ̀ sì ní ìkẹ́kùn ọkàn rẹ̀. Ọ̀rọ̀ olófòfó dàbí àdídùn, wọn a sì wọ ìsàlẹ̀ inú lọ. Ẹni tí ó lọ́ra pẹ̀lú ní iṣẹ́ rẹ̀, arákùnrin jẹgúdú ragúdú ènìyàn ni. Orúkọ Olúwa lè ṣọ́ agbára ni. Olódodo sá wọ ẹnu rẹ̀, ó sì là. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní ìlú agbára rẹ̀, ó sì dàbí odi gíga lé ojú ara rẹ̀. Ṣáájú ìparun, àyè ènìyàn á ṣe agídí, ṣáájú ọlá sì ní ìrẹ̀lẹ̀. Ẹni tí ó bá dáhùn ọ̀rọ̀ kí ó tó gbọ́, wèrè àti ìtìjú ni fún un. Ọkàn ènìyàn yóò fàyà rán àìlera rẹ̀, ṣùgbọ́n ọkàn tí ó rẹ̀wẹ̀sì, ta ni yóò gbà á? Àyà amòye ní ìmọ̀, etí ọlọ́gbọ́n a sì máa ṣe àfẹ́rí ìmọ̀. Ọ̀rẹ́ ènìyàn máa fi àyè fún un, a sì mú un wá síwájú àwọn ènìyàn ńlá. Ẹnìkíní nínú ẹjọ́ rẹ̀ á dàbí ẹni pé ó jàre, ṣùgbọ́n ẹnìkejì rẹ̀ á wá, a sì húdìí rẹ̀ sílẹ̀. Kèké mú ìjà parí, a sì làjà láàrin àwọn alágbára. Arákùnrin tí a ṣẹ̀ sí, ó sọ̀rọ̀ ju ìlú olódi lọ, ìjà wọn sì dàbí ọ̀pá ìdábò ààfin. Ọ̀rọ̀ ẹnu ènìyàn ni yóò mú inú rẹ̀ tutù, ìbísí ẹnu rẹ̀ li a ó sì fi tù ú nínú. Ikú àti ìyè ń bẹ ní ipa ahọ́n, àwọn ẹni tí ó bá sì ń lò ó yóò jẹ èrè rẹ̀. Ẹnikẹ́ni tí ó rí aya fẹ́, ó rí ohun rere, ó sì rí ojú rere lọ́dọ̀ Olúwa. Tálákà a máa bẹ ẹ̀bẹ̀, ṣùgbọ́n ọlọ́rọ̀ a máa fi ìkanra dáhùn. Ẹni tí ó ní ọ̀rẹ́ púpọ̀, ó ṣe é sí ìparun ara rẹ̀. Ọ̀rẹ́ kan sì ń bẹ tí ó fi ara mọ́ni ju arákùnrin lọ. Òwe orí 19. Tálákà tí ń rìn nínú ìwà títọ́ rẹ̀, ó sàn ju ẹni tí ó ń ṣe àrékérekè lé ètè rẹ̀ lọ, tí ó sì ń ṣe wèrè. Pẹ̀lúpẹ̀lú, ọkàn láìní ìmọ̀ kò dára. Ẹni tí ó bá sì fi ẹsẹ̀ rẹ̀ yára yóò ṣubú. Wèrè ènìyàn yí ọ̀nà rẹ̀ po, nígbà náà ni àyà rẹ̀ bínú sí Olúwa. Ọ̀rọ̀ fa ọ̀rẹ́ púpọ̀, ṣùgbọ́n tálákà di yíyà kúrò lọ́dọ̀ aládùúgbò rẹ̀. Ẹlẹ́rìí èké kì yóò lọ láì jìyà, àti ẹni tí ó sì ń ṣèké kì yóò mú un jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa bẹ̀bẹ̀ ojú rere ọmọ aládé. Olúkúlùkù ènìyàn ní sì ṣe ọ̀rẹ́ ẹni tí ń tani lé ọrẹ. Gbogbo àwọn arákùnrin tálákà ní kórìíra rẹ̀. Mélòó mélòó ni àwọn ọ̀rẹ́ rẹ̀ yóò ha jìnnà sí i. Ó ń tẹ̀lé ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n wọn kò sí. Ẹni tí ó gbọ́n, ó fẹ́ ọkàn ara rẹ̀. Ẹni tí ó pa òye mọ́ yóò rí rere. Ẹlẹ́rìí èké kì yóò lọ láì jìyà, ẹni tí ó sì ń ṣèké yóò ṣègbé. Ohun rere kò yẹ fún aṣiwèrè, tàbí mélòó mélòó fún ìránṣẹ́ láti ṣe olórí àwọn ìjòyè. Ìmòye ènìyàn mú un lọ́ra àti bínú, ògo rẹ̀ sì ni láti ré ẹ̀ṣẹ̀ kọjá. Ìbínú ọba dàbí igbe kìnìún, ṣùgbọ́n ojú rere rẹ̀ dàbí ìrì lára koríko. Aṣiwèrè ọmọ ni ìbànújẹ́ bàbá rẹ̀, ìjáyà dàbí ọ̀sọ̀ ọ̀rọ̀ òjò. Ilé àti ọrọ̀ lé ogún àwọn baba, ṣùgbọ́n amòye aya láti ọ̀dọ̀ Olúwa wá ni. Ìmẹ́lẹ́ mú ni sun oorun fọnfọn, ọkàn ọ̀lẹ ebi yóò sì pa. Ẹni tí ó pa òfin mọ́, ó pa ọkàn ara rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tí ó bá kẹ́gàn ọ̀nà rẹ̀ yóò kú. Ẹni tí ó ṣàánú fún tálákà, Olúwa lé ó wín, àti ìṣeun rẹ̀ yóò san padà fún un. Na ọmọ rẹ nígbà tí ìrètí wà, má yìí ṣe gbé ọkàn rẹ lé àti pa á. Oníbínú ńlá ni yóò jìyà, nítorí pé bí ìwọ bá gbà á síbẹ̀, ìwọ ó tún un ṣe. Fetí sí ìmọ̀ kí o sì gba ẹ̀kọ́, kí ìwọ kí o lè gbọ́n ní ìgbẹ̀yìn rẹ. Ètè púpọ̀ lé ó wà lé ààyè ènìyàn, ṣùgbọ́n ìgbìmọ̀ Olúwa èyí ni yóò dúró. Ẹwà ènìyàn ní ìṣeun rẹ̀, tálákà ènìyàn sì sàn ju eléke lọ. Ìbẹ̀rù Olúwa tẹ̀ sí ìyè, ẹni tí ó ní yóò jókòó ní ìtẹ́lọ́rùn, a kì yóò fi ibi bẹ̀ẹ́ wò. Ìmẹ́lẹ́ ènìyàn kí ọwọ́ rẹ̀ sínú ìsáàsùn, kò sì lè yọ ọ́ jáde padà wá sí ẹnu ara rẹ̀. Lu ẹlẹ́gàn, òpè yóò sì kíyèsí ara, sì bá ẹni tí ó mòye wí, òye ìmọ̀ yóò sì yé e. Ẹni tí ó bá ń ṣèkà sí bàbá rẹ̀, tí ó sì lé ìyá rẹ̀ jáde, ó ń lé ọmọ tí ń ṣe ìtìjú, tí ó sì mú ẹ̀gàn wá. Ọmọ mi, dẹ́kun àti fetí sí ẹ̀kọ́ tí mú ní ṣìnà kúrò nínú ọ̀rọ̀ ìmọ̀. Ẹlẹ́rìí búburú fi ìdájọ́ ṣẹ̀sín, ẹnu ènìyàn búburú sì gbé àìṣedéédé mì.
á pèsè ọ̀rọ̀ ìdájọ́ fún àwọn ẹlẹ́gàn àti pàṣán fún ẹ̀hìn àwọn aṣiwèrè. Òwe orí 20. Ẹlẹ́yà lé ọtí wáìnì, aláriwo lé ọtí líle. Ẹnikẹ́ni tí a bá fi tàn jẹ kò gbọ́n. Ìbẹ̀rù ọba dàbí igbe kìnìún. Ẹnikẹ́ni tí ó bá mú un bínú ó ṣẹ̀ sí ọkàn ara rẹ̀. Ọlá ni fún ènìyàn láti ṣíwọ́ kúrò nínú ìjà, ṣùgbọ́n olúkúlùkù aṣiwèrè ní máa ja ìjà ńlá. Ọ̀lẹ kò jẹ́ tu ilẹ̀ nítorí òtútù, nítorí náà ni yóò fi máa ṣagbe nígbà ìkórè, kì yóò sì ní nǹkan. Ìmọ̀ nínú ọkàn ènìyàn dàbí omi jíjìn, ṣùgbọ́n amòye ènìyàn ní í fà á jáde. Ọ̀pọ̀lọpọ̀ lè ní máa fọn rere, olúkúlùkù ọ̀rẹ́ ara rẹ̀, ṣùgbọ́n olóòótọ́ ènìyàn ta ni yóò rí i? Olóòótọ́ ènìyàn rìn nínú ìwà títọ́ rẹ̀, ìbùkún sì ni fún àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Ọba tí ó jókòó lórí ìtẹ́ ìdájọ́, ó fi ojú rẹ̀ fọ́n ìwà ibi gbogbo ká. Ta ni ó lè wí pé, mo ti mú àyà mi mọ́, èmi ti mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi? Ìwọ̀n mìíràn àti òṣùwọ̀n mìíràn, bákan náà ni méjèèjì ṣe ìríra lójú Olúwa. Ìṣe ọmọdé pàápàá lè àfi mọ̀ ọ́n, bí ìwà rẹ̀ ṣe rere àti títọ́. Etí ìgbọ́ àti ojú ìrí, Olúwa ló ti dá àwọn méjèèjì. Má ṣe fẹ́ oorun sísùn, kí ìwọ kí ó má bàa di tálákà. Ṣí ojú rẹ, a ó sì fi oúnjẹ tẹ́ ọ lọ́rùn. Kò ní láárí ni oníbàárà ìwí, ṣùgbọ́n nígbà tí ó bá bọ́ sí ọ̀nà rẹ̀, ìgbà náà ní í ṣògo. Wúrà wà àti iyùn ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ètè ìmọ̀ èèlò iyebíye ni. Gba aṣọ rẹ̀, nítorí tí ó ṣe onígbọ̀wọ́ fún àlejò, sì gba ohun ẹ̀rí lọ́wọ́ rẹ̀ fún àjèjì obìnrin. Oúnjẹ ẹ̀tàn dùn mọ́ ènìyàn, ṣùgbọ́n níkẹyìn ẹnu rẹ̀ lè á fi tara á kún. Ìgbìmọ̀ lè á fi ìdí ète gbogbo kalẹ̀, àti pẹ̀lú èrò rere ni kí o ṣígun. Ẹni tí ó bá ń kiri bí olófòfó a máa fi ọ̀ràn ìkọ̀kọ̀ hàn. Má ṣe bá ẹni tí ń ṣí ètè rẹ̀ ṣeré. Ẹnikẹ́ni tí ó bá bú bàbá rẹ̀ tàbí ìyá rẹ̀, fìtílà rẹ̀ lè a ó pa nínú òkùnkùn biribiri. Ogún tí a yára jẹ látètè kọ́ṣe, lè a kì yóò bùkún lé òpin rẹ̀. Ìwọ má ṣe wí pé, èmi ó gbẹ̀san ibi, ṣùgbọ́n dúró de Olúwa, òun sì gbà ọ́. Ìwọ̀n mìíràn àti òṣùwọ̀n mìíràn, ìríra ni lójú Olúwa. Ìwọ̀n ìrẹ́jẹ kò sì dára. Ìrìn tí ènìyàn ń rìn láti ọ̀dọ̀ Olúwa ni. Ta ni nínú àwọn ènìyàn tí ó lè mọ ọ̀nà rẹ̀? Ìdẹkùn ni fún ènìyàn láti yára ṣe ìlérí mímọ́, àti lẹ́yìn ẹ̀jẹ́ kí ó máa ronú. Ọlọ́gbọ́n ọba á tú ènìyàn búburú ká, a sì mú àyíká kẹ̀kẹ́ rẹ̀ kọjá lórí wọn. Ẹ̀mí ènìyàn ni fìtílà Olúwa, a máa ṣe àwárí yàrá inú. Àánú àti òtítọ́ pa ọba mọ́, àánú lè a sì fi ń di ìtẹ́ rẹ̀ mú. Ògo àwọn ọ̀dọ́mọkùnrin lè agbára wọn, ẹwà àwọn arúgbó lè wú. Àpá ọgbẹ́ ní wẹ ibi nù kúrò, bẹ́ẹ̀ sì ni iná tí ó wọ odò ikùn lọ. Òwe orí 21. Àyà ọba ń bẹ lọ́wọ́ Olúwa bí odò omi, òun á sì darí rẹ̀ sí ibikíbi tí ó wù ú. Gbogbo ọ̀nà ènìyàn lé ó dára lé ojú ara rẹ̀, ṣùgbọ́n Olúwa ló ń ṣe amọ̀nà ọkàn. Láti ṣe òdodo àti ìdájọ́, ó ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa ju ẹbọ lọ. Gangan ojú àti ìgbéraga àyà àti ìtúlù ènìyàn búburú ẹ̀ṣẹ̀ ni. Ìrònú aláápọn sí kìkì ọ̀pọ̀ ni, ṣùgbọ́n tí olúkúlùkù ẹni tí ó yára sí kìkì àìní ni. Ìní ìṣúra nípa ahọ́n èké, ó jẹ́ èémí tí à ń tì síyìn tì sọ́hùn lọ́wọ́ àwọn tí ń wá ikú kiri. Ìwà agbára àwọn ènìyàn búburú ni yóò pa wọ́n run, nítorí tí wọ́n kọ̀ láti ṣe ìdájọ́. Ẹnikẹ́ni tí ó ń rin ọ̀nà àyídáyidà ènìyàn búburú ni, ṣùgbọ́n onínú funfun ni iṣẹ́ rẹ̀ tọ́. Ó sàn láti jókòó ní igun òkè àjà jù pẹ̀lú oníjà obìnrin lọ nínú ilé àjùmọ̀gbé. Ọkàn ènìyàn búburú ń wá ibi kiri, aládùúgbò rẹ̀ kò rí ojú rere lé ojú rẹ̀. Nígbà tí a bá jẹ ẹlẹ́gàn ní ìyà, aṣọ òpèjẹ ọlọ́gbọ́n. Nígbà tí a bá sì ń kọ́ ọlọ́gbọ́n, òun ó máa ní ìmọ̀. Olódodo kíyèsí ilé ènìyàn búburú, pé ẹnìkan wà tí yóò bí ènìyàn búburú ṣubú sínú ìparun. Ẹnikẹ́ni tí ó bá di etí rẹ̀ sí igbe olùpọ́njú, òun tìkára rẹ̀ yóò ké pẹ̀lú, ṣùgbọ́n a kì yóò gbọ́. Ọ̀rẹ́ ìkọ̀kọ̀
ó tu ìbínú, àti ẹ̀bùn ní ìṣẹ́kù aṣọ, ó tu ìbínú líle. Ayọ̀ ni fún olódodo láti ṣe ìdájọ́, ṣùgbọ́n ìparun ni fún àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹni tí ó bá yà kúrò lé ọ̀nà òye yóò máa gbé inú ìjọ àwọn òkú. Ẹni tí ó bá fẹ́ afẹ́ yóò di tálákà. Ẹni tí ó fẹ́ ọtí wáìnì pẹ̀lú òróró kò lè lọ́rọ̀. Ènìyàn búburú ni yóò ṣe owó ìràpadà fún olódodo, àti olùrékọjá ní ipò ẹni dídúró ṣinṣin. Ó sàn láti jókòó lé aginjù jù pẹ̀lú oníjà obìnrin àti òṣónú lọ. Ìṣúra fífẹ́ àti òróró wà ní ibùgbé ọlọ́gbọ́n, ṣùgbọ́n ènìyàn aṣiwèrè náà bàjẹ́. Ẹni tí ó bá tẹ̀lé òdodo àti àánú á rí ìyè, òdodo àti ọlá. Ọlọ́gbọ́n gun odi ìlú àwọn alágbára, a sì fi ìdí agbára ìgbẹ́kẹ̀lé rẹ̀ jálẹ̀. Ẹnikẹ́ni tí ó bá pa ẹnu àti ahọ́n rẹ̀ mọ́, ó pa ọkàn rẹ̀ mọ́ kúrò nínú ìyọnu. Agbéraga àti agídí ẹlẹ́gàn lé orúkọ rẹ̀, ẹni tí ń hùwà nínú ìbínú púpọ̀ púpọ̀. Ìfẹ́ ọ̀lẹ pa á, nítorí tí ọwọ́ rẹ̀ kọ iṣẹ́ ṣíṣe. Ó ń fi ìlara sojú kòkòrò ní gbogbo ọjọ́, ṣùgbọ́n olódodo a máa fi fúnni, kì í sì dáwọ́ dúró. Ẹbọ ènìyàn búburú ìríra ni. Mélòó mélòó ni nígbà tí ó mú wá tí ó ń ti ìwàkiwà rẹ̀. Ẹlẹ́rìí èké yóò ṣègbé, ṣùgbọ́n ẹni tí ó gbọ́ yóò máa sọ̀rọ̀ lí àìyanu. Ènìyàn búburú gbé ojú rẹ̀ lé, ṣùgbọ́n ẹni ìdúró ṣinṣin ló mú ọ̀nà rẹ̀ tọ̀. Kò sí ọgbọ́n, kò sí ìmòye tàbí ìgbìmọ̀ sí Olúwa. A múra ẹṣin sílẹ̀ di ọjọ́ ogun, ṣùgbọ́n ìṣẹ́gun láti ọwọ́ Olúwa ni. Òwe orí 22. Orúkọ rere sàn ní yíyàn ju ọrọ̀ púpọ̀ lọ, àti ojú rere ìfẹ́ ju fàdákà àti wúrà lọ. Ọlọ́rọ̀ àti tálákà péjọpọ̀, Olúwa lé ẹlẹ́dàá gbogbo wọn. Ọlọ́gbọ́n ènìyàn ti rí ibi tẹ́lẹ̀, ó sì pa ara rẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn òpè á kọjá, a sì jẹ wọ́n níyà. Èrè ìrẹ̀lẹ̀ àti ìbẹ̀rù Olúwa lé ọrọ̀, ọlá àti ìyè. Ẹ̀gún àti ìdẹ̀kùn bẹ lé ọ̀nà aláyèdáyèdà. Ẹni tí ó bá pa ọkàn rẹ̀ mọ́ yóò jìnnà sí wọn. Tọ́ ọmọdé lé ọ̀nà tí yóò tọ̀, nígbà tí yóò sì dàgbà tán, kì yóò kúrò nínú rẹ̀. Ọlọ́rọ̀ ṣe olórí olùpọ́njú, ajigbèsè sì ṣe ìránṣẹ́ fún onígbèsè. Ẹni tí ó bá fúrúgbìn ẹ̀ṣẹ̀ yóò rí asán ká, ọ̀pá ìbínú rẹ̀ sì ti múra tán. Ẹni tí ó lé ojú àánú lé a ó bùkún fún, nítorí tí ó fi nínú oúnjẹ rẹ̀ fún olùpọ́njú. Sá ẹlẹ́gàn tì sóde, ìjà yóò sì jáde. Nítòótọ́ ìjà àti ẹ̀gàn yóò dẹ́kun. Ẹni tí ó fẹ́ ìwà funfun àyà, tí ó fẹ́ ọ̀rọ̀ pẹ̀lẹ́, ọba yóò ṣe ọ̀rẹ́ rẹ̀. Ojú Olúwa pa ìmọ̀ mọ́, ó sì yí ọ̀rọ̀ olùrékọjá po. Ọ̀lẹ wípé, kìnnìún ń bẹ lóde, a ó pa mí ní ìgboro. Ẹnu àwọn àjèjì obìnrin, ihò jíjìn ni. Ẹni tí à ń bínú sí láti ọ̀dọ̀ Olúwa wá ni yóò ṣubú sínú rẹ̀. Ilé àyà ọmọdé ni wèrè dì sí, ṣùgbọ́n pàṣán ìtọ́ni ni yóò lé e jìnnà kúrò lọ́dọ̀ rẹ̀. Ẹni tí ó ní tálákà lára láti mú ọrọ̀ pọ̀, tí ó sì ń ta ọlọ́rọ̀ lọ́rẹ, yóò di aláìní bí ó ti wù kí ó ṣe. Ọgbọ́n gbólóhùn tí ọlọ́gbọ́n sọ. Dẹtí rẹ sílẹ̀, kí o gbọ́ ọ̀rọ̀ àwọn ọlọ́gbọ́n, kí o sì fi àyà rẹ sí ẹ̀kọ́ mi. Nítorí ohun dídùn ni bí ìwọ bá pa wọ́n mọ́ ní inú rẹ, nígbà tí a sì pèsè wọn tán lé ètè rẹ. Kí ìgbẹ́kẹ̀lé rẹ kí ó lè wà ní ti Olúwa. Èmi fi hàn ọ́ lónìí, àní fún ọ. Èmi kò ti kọ̀wé ohun dáradára sí ọ ní ìgbìmọ̀ àti ilé ẹ̀kọ́, kí èmi kí ó lè mú ọmọ ìdájú ọ̀rọ̀ òtítọ́, kí ìwọ kí ó lè máa fi ìdáhùn òtítọ́ fún àwọn tí ó rán ọ. Má ṣe ja tálákà lé olè, nítorí tí í ṣe tálákà. Bẹ́ẹ̀ ni kí o má yìí ṣe ní olùpọ́njú lára ní ibodè, nítorí Olúwa yóò gbìjà wọn, yóò sì gba ọkàn àwọn tí ń gbà lọ́wọ́ wọn. Má ṣe bá oníbínú ènìyàn ṣe ọ̀rẹ́, má sì ṣe bá ọkùnrin onínú fúùfù rìn, kí ìwọ kí ó má bàa kọ́ ìwà rẹ̀, ìwọ á sì gba ìkẹ́kùn fún ara rẹ̀. Má ṣe wà nínú àwọn tí ń ṣe ìgbọ̀wọ́, tàbí nínú àwọn tí ó dúró fún gbèsè. Bí ìwọ kò bá ní nǹkan tí ìwọ fi san, nítorí kí ni yóò ṣe gba ẹní rẹ kúrò lábẹ́ rẹ. Má ṣe yẹ ààlà ìgbàanì tí àwọn bàbá rẹ ti pa. Ìwọ rí ènìyàn tó ń fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀. Òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. Òwe orí 23.
nígbà tí ìwọ bá jókòó láti bá ìjòyè jẹun, kíyèsí ẹni tí ó wà níwájú rẹ gidigidi, kí o sì fi ọ̀bẹ lé ara rẹ lé ọ̀fun bí ìwọ bá ṣe ọ̀kúndún ènìyàn. Má ṣe fẹ́ oúnjẹ dídùn rẹ̀ nítorí pé oúnjẹ ẹ̀tàn ni. Má ṣe làálàá àti lọ́rọ̀, síwọ́ kúrò nínú ìmòye ara rẹ. Wọ́n ó ha fi ojú rẹ wò ó, kì yóò sì sí mọ́, nítorí ọ̀rọ̀ hu ìyẹ́ apá fún ara rẹ̀ bí idì tí ń fò lé ojú ọ̀run. Má ṣe jẹ oúnjẹ olójú búburú, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe fẹ́ oúnjẹ dídùn rẹ̀, nítorí pé bí ó ti ń ṣírò lé ọkàn rẹ̀, bẹ́ẹ̀ lé ó rí. Máa jẹ kí o sì máa mu lé ó ń wí fún ọ, ṣùgbọ́n ọkàn rẹ̀ kò pẹ̀lú rẹ. Òkèlè tí ìwọ jẹ ni ìwọ pọ̀ jáde, ìwọ á sì sọ ọ̀rọ̀ dídùn rẹ̀ nù. Má sì sọ̀rọ̀ lé etí aṣiwèrè, nítorí tí yóò gan ọgbọ́n ọ̀rọ̀ rẹ. Má ṣe sí ààlà àtijọ́, má sì ṣe bọ́ sínú oko aláìní baba, nítorí pé olùràpadà wọn lágbára, yóò gba ìjà wọn jà ti àwọn tirẹ̀. Fi àyà sí ẹ̀kọ́ àti etí rẹ sí ọ̀rọ̀ ìmọ̀. Má ṣe fọwọ́ ìbáwí sẹ́yìn kúrò lára ọmọdé, nítorí pé bí ìwọ bá fi pàṣán nà án, òun kì yóò kú. Ìwọ fi pàṣán nà án, ó sì gba ọkàn rẹ̀ là kúrò lé ọ̀run àpáàdì. Ọmọ mi, bí ọkàn rẹ bá gbọ́n, ọkàn mi yóò yọ̀, àní èmi pẹ̀lú. Inú mi yóò sì dùn nígbà tí ètè rẹ bá ń sọ̀rọ̀ òtítọ́. Má ṣe jẹ́ kí àyà rẹ kí ó ṣe ìlara sí àwọn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó wà ní ìbẹ̀rù Olúwa lé ọjọ́ gbogbo. Nítorí pé ìkẹyìn ń bẹ ní tòótọ́, ìrètí rẹ kì yóò sì ké kúrò. Gbọ́, ìwọ ọmọ mi, kí ìwọ kí ó sì gbọ́n, kí ìwọ kí ó sì máa tọ́ àyà rẹ sí ọ̀nà títọ́. Má ṣe wà nínú àwọn ọ̀mùtí, nínú àwọn tí ń ba ẹran ara àwọn tìkára wọn jẹ́, nítorí pé ọ̀mùtí àti ọ̀jẹun ni yóò di tálákà, ọ̀lẹ ni yóò sì fi àkísà bo ara rẹ̀. Fetí sí ti bàbá rẹ tí ó bí ọ, má sì ṣe gan ìyá rẹ nígbà tí ó bá gbó. Ra òtítọ́, kí o má sì ṣe tà á, ọgbọ́n pẹ̀lú àti ẹ̀kọ́ àti ìmòye. Bàbá olódodo ni yóò yọ̀ gidigidi, ẹni tí ó sì bí ọmọ ọlọ́gbọ́n yóò ní ayọ̀ nínú rẹ̀. Bàbá rẹ àti ìyá rẹ yóò yọ̀, inú ẹni tí ó bí ọ yóò dùn. Ọmọ mi, fi àyà rẹ fún mi, kí o sì jẹ́ kí ojú rẹ kí ó ní inú dídùn sí ọ̀nà mi, nítorí pé àgbèrè ihò jíjìn ni, àti àjèjì obìnrin ihò híhá ni. Wọ́n á sì bá ní ibùba bí olè, a sì sọ àwọn olùrékọjá di púpọ̀ nínú àwọn ènìyàn. Ta lé ó ní òṣì? Ta lé ó ní ìbìnújẹ́? Ta lé ó ní ìjà? Ta lé ó ní aṣọ? Ta lé ó ní ọgbẹ́ láìnídìí? Ta lé ó ní ojú pípọ́n? Àwọn tí ó dúró pẹ́ níbi ọtí wáìnì, àwọn tí ń lọ idán ọtí wáìnì àdàlù wò. Wọ́n má ṣe wo ọtí wáìnì kí ó pọ́n, nígbà tí ó bá fi àwọ̀ rẹ̀ hàn nínú ago tí à ń gbé mì tí ó ń dùn. Níkẹyìn wọn á bú ní sán bí ejò, a sì bú ní jẹ bí paramọ́lẹ̀. Ojú rẹ yóò wo àwọn àjèjì obìnrin, àyà rẹ yóò sì sọ̀rọ̀ àyédáyédà. Nítòótọ́, ìwọ ó dàbí ẹni tí ó dùbúlẹ̀ lé àárín òkun, tàbí ẹni tí ó dùbúlẹ̀ lókè òpó ọkọ̀. Ìwọ sì wí pé, wọ́n lù mí, kò dùn mí. Wọ́n lù mí, èmi kò sì mọ̀. Nígbà wo lé èmi ó jí? Èmi ó tún máa wá a kiri. Òwe orí 24. Ìwọ má ṣe ìlara sí àwọn ènìyàn búburú, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe fẹ́ láti bá wọn gbé, nítorí tí àyà wọn ń gbèrò ìparun, ètè wọn sì ń sọ̀rọ̀ ìwà ìkà. Ọgbọ́n lè àfi kọ́ ilé, òye là sì fi ìdí rẹ̀ kalẹ̀. Nípa ìmọ̀ ni yàrá fi kún fún onírúurú ọrọ̀ iyebíye àti dídùn. Ọlọ́gbọ́n èèyàn lé agbára, nítòótọ́ ènìyàn ìmọ̀ aṣọ agbára rẹ̀ di púpọ̀. Nítorí nípa ìgbìmọ̀ ọgbọ́n ni ìwọ ó fi ṣígun rẹ, àti nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ ní ìṣẹ́gun. Ọgbọ́n ga ju aṣiwèrè lọ, òun kì yóò yẹ ẹnu rẹ̀ ní ẹnu bodè. Ẹni tí ń hùmọ̀ àti ṣe ibi lè á pè lé ènìyàn ìwà ìkà. Ìrònú wèrè lé ẹ̀ṣẹ̀, ìríra nínú ènìyàn sì lé ẹlẹ́gàn. Bí ìwọ bá rẹ̀wẹ̀sì lé ọjọ́ ìpọ́njú, agbára rẹ kò tó nǹkan. Bí ìwọ bá fà sẹ́yìn àti gba àwọn tí a wọ́ lọ sínú ikú,
àti àwọn tí a yàn fún pípa, tí ìwọ sì wí pé wò ó, àwa kò mọ̀, kò wá jẹ́ pé ẹni tí ń díwọ̀n ọkàn kíyèsí àti ẹni tí ń pa ọkàn rẹ̀ mọ́ òun lé ó mọ̀, yóò sì san fún ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Ọmọ mi, jẹ oyin nítorí tí ó dára, àti afárá oyin tí ó dùn lé ẹnu rẹ. Bẹ́ẹ̀ ni ìmọ̀ ọgbọ́n yóò rí sí ọkàn rẹ. Bí ìwọ bá rí, ìgbà náà ni èrè yóò wà, a kì yóò sì ké ìrètí rẹ kúrò. Má ṣe bá ní ibùba bí ènìyàn búburú láti gba ibùjókòó olódodo. Má ṣe fi bí ìsinmi rẹ ṣe ìjẹ. Nítorí pé olóòótọ́ a ṣubú nígbà 7, a sì tún dìde. Ṣùgbọ́n ènìyàn búburú yóò ṣubú sínú ibi. Má ṣe yọ̀ nígbà tí ọ̀tá rẹ bá ṣubú. Má ṣe jẹ́ kí inú rẹ kí ó dùn nígbà tí ó bá kọsẹ̀. Kí Olúwa kí ó má bàa rí, kí ó sì burú lé ojú rẹ̀, òun á sì yí ìbínú rẹ̀ padà kúrò lórí rẹ̀. Má ṣe ìlara sí àwọn ènìyàn búburú. Má ṣe jowú ènìyàn búburú. Nítorí pé èrè kì yóò sì fún ènìyàn ibi. Fìtílà ènìyàn búburú lè a ó pa. Ọmọ mi, ìwọ bẹ̀rù Olúwa àti ọba, kí ìwọ kí ó má ṣe dàpọ̀ mọ́ àwọn tí ń ṣe àyídáyidà. Nítorí pé wàhálà wọn yóò dìde lójijì, àti ìparun àwọn méjèèjì ta lé ó mọ̀ ọ́n. Àfikún ọ̀rọ̀ ọlọ́gbọ́n tẹ̀síwájú sí i. Wọ̀nyí pẹ̀lú ni ọ̀rọ̀ àwọn ọlọ́gbọ́n. Kò dára láti ṣe ojúsàájú ní ìdájọ́. Ẹni tí ó bá wí fún ènìyàn búburú pé olódodo ni ìwọ, òun ni àwọn ènìyàn yóò bú, àwọn orílẹ̀-èdè yóò sì kórìíra rẹ̀. Ṣùgbọ́n àwọn tí ó bá wí ni yóò ní inú dídùn, ìbùkún rere yóò sì bọ́ sórí wọn. Yóò dàbí ẹni tí ó ṣe ìfẹnukonu, ẹni tí ó bá ṣe ìdáhùn rere. Múra iṣẹ́ rẹ sílẹ̀ lóde, kí o sì fi ìtara tulẹ̀ lé oko rẹ níkẹyìn èyí, kí o sì kọ́ ilé rẹ. Má ṣe ẹlẹ́rìí sí ẹnì kejì rẹ láì nídìí, kí ìwọ kí o má sì fi ètè rẹ ṣẹ̀tàn. Má ṣe wí pé bẹ́ẹ̀ lé èmi ó ṣe sí i, gẹ́gẹ́ bí ó ti ṣe sí mi. Èmi ó san án fún ọkùnrin náà gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Mo kọjá lọ lé oko ọ̀lẹ, àti lẹ́bàá ọgbà àjàrà ẹni tí òye kù fún. Sì kíyèsí, ẹ̀gún kún bo gbogbo rẹ̀, igbó sì bo ojú rẹ̀, ìgànná òkúta rẹ̀ sì wó lulẹ̀. Ìgbà náà ni mo rí, mo sì fi ọkàn mi sí i gidigidi. Mo wò ó, mo sì gba ẹ̀kọ́. Oorun díẹ̀ sí i, òògbé díẹ̀, ìkáwọ́ kó pọ̀ láti sùn díẹ̀. Bẹ́ẹ̀ lé òṣì rẹ yóò dé bí ẹni tí ń rìn, àti àìní rẹ bí ọkùnrin tí ó há mọ́ra ogun. Òwe orí 25. Àwọn òwe mìíràn tí Sólómọ́nì pa. Wọ̀nyí pẹ̀lú ilé òwe Sólómọ́nì tí àwọn ọkùnrin Hesekiah ọba Júdà kọ sílẹ̀. Ògo Ọlọ́run ni láti pa ọ̀ràn mọ́, ṣùgbọ́n ọlá àwọn ọba ni láti wádìí ọ̀ràn. Ọ̀run fún gíga àti ilẹ̀ fún jíjìn, bẹ́ẹ̀ ni a kò lè wádìí àyà àwọn ọba. Mú ìdàrọ́ kúrò nínú fàdákà, ohun èlò yóò sì jáde fún alágbẹ̀dẹ fàdákà. Mú ènìyàn búburú kúrò níwájú ọba, a ó sì fi ìdí ìtẹ́ rẹ̀ kalẹ̀ nínú òdodo. Má ṣe ṣe féfé níwájú ọba, má sì ṣe dúró ní ipò àwọn ènìyàn ńlá, nítorí pé ó sàn kí a wí fún ọ pé wá sókè níhìn-ín, ju kí a fà ó tì sẹ́yìn níwájú àwọn ọmọ aládé tí ojú rẹ ti rí. Má ṣe jáde lọ kánkán láti jà, kí ìwọ kí wọ́n má bàa ṣe aláìmọ̀ èyí tí ìwọ ó ṣe lé òpin rẹ̀, nígbà tí aládùúgbò rẹ yóò dojú tì ọ́. Bá ẹnì kejì rẹ já ìjà rẹ̀, ṣùgbọ́n àṣírí ẹlòmíràn ni ìwọ kò gbọdọ̀ fi hàn. Kí ẹni tí ó bá gbọ́ kí ó má bàa dojú tì ọ́, ẹ̀gàn rẹ kì yóò sì lọ kúrò láé. Bí èso igi wúrà nínú agbọ̀n fàdákà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí a sọ lé àkókò rẹ̀. Bí òrùka wúrà àti ohun ọ̀ṣọ́ wúrà dáradára, bẹ́ẹ̀ li ọlọ́gbọ́n olùbániwí lé etí ìgbọ́ràn. Bí òtútù òjò dídì ní ìgbà ìkórè, bẹ́ẹ̀ ni olóòótọ́ ẹkọ̀ sí àwọn tí ó rán, nítorí tí ó tu àwọn olúwa rẹ̀ nínú. Ẹnikẹ́ni tí ó bá ṣe féfé nínú ẹ̀bùn ẹ̀tàn, ó dàbí àwọsánmọ̀ àti afẹ́fẹ́ tí kò ní òjò. Ìpamọ́ra pípẹ́ lè àfi yí ọmọ aládé lé ọkàn padà. Ahọ́n tí ó kúnná ní fọ́ egungun. Bí ìwọ bá rí oyin, jẹ èyí tí ó tó fún ọ, kí ó má bàa sú ọ, ìwọ a sì bì í. Fa ẹsẹ̀ sẹ́yìn kúrò ní ilé aládùúgbò rẹ,
kí agara rẹ ó má bàa dá, òun á sì kórìíra rẹ. Ẹni tí ó jẹ́rìí èké sí ẹnìkejì rẹ̀ ní olùgbóró àti idà àti ọfà mímú. Ìgbẹ́kẹ̀lé aláìṣòótọ́ ènìyàn ní ìgbà ìpọ́njú ó dàbí eyín tí ó ṣẹ́ àti ẹsẹ̀ tí ó yẹ̀ lórí ike. Bí ẹni tí ó bó aṣọ nígbà òtútù àti bí ọtí kíkan nínú eérú, bẹ́ẹ̀ lé ẹni tí ń kọrin fún ẹni tí inú rẹ̀ bàjẹ́. Bí ebi bá ń pa ọ̀tá rẹ, fún olí oúnjẹ, bí òǹgbẹ bá sì gbẹ́, fún olí ohun mímu, nítorí tí ìwọ ó kó ẹ̀yìn iná jọ sí orí rẹ̀, Olúwa yóò san fún ọ. Afẹ́fẹ́ àríwá mú òjò wá, bẹ́ẹ̀ lé ahọ́n ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn yìí mú ojú kíkorò wá. Ó sàn láti jókòó ní igun òkè àjà jù pẹ̀lú oníjà obìnrin lọ nínú ilé àjùmọ̀gbé. Bí omi tútù sí ọkàn tí ò gbẹ́ngbẹ́, bẹ́ẹ̀ ni ìhìn rere láti ìlú òkèèrè wá. Olódodo tí ó ṣípò padà níwájú ènìyàn búburú, ó dàbí orísun tí ó wú àti ìsun omi tí ó bàjẹ́. Kò dára láti máa jẹ oyin púpọ̀, bẹ́ẹ̀ ni kò dára láti máa wá ògo ara ẹni. Ẹni tí kò lè ṣe àkóso ara rẹ̀, ó dàbí ìlú tí a wó lulẹ̀ tí kò sì lé odi. Òwe orí 26. Bí òjò dídì ní ìgbà ẹ̀rùn àti bí òjò ní ìgbà ìkórè, bẹ́ẹ̀ lé ọlá kò yẹ fún aṣiwèrè. Bí ẹyẹ fún ìṣíkiri àti alápáǹdẹ̀dẹ̀ fún fífò, bẹ́ẹ̀ ni ègún kì yóò wà láì nídìí. Lágbà fún ẹṣin, jánu fún kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọ̀gọ fún ẹ̀hìn aṣiwèrè. Má ṣe dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀, kí ìwọ pàápàá kí ó má bàa dàbí rẹ̀. Dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀, kí òun kí ó má bàa gbọ́n lé ojú ara rẹ̀. Ẹni tí ó rán iṣẹ́ nípa owó aṣiwèrè, ó ké ẹsẹ̀ ara rẹ̀ kúrò, ó sì jẹ ara rẹ̀ níyà. Bí ẹsẹ̀ méjèèjì ti rọ̀ sílẹ̀ lára amọ́kùn, bẹ́ẹ̀ lé òwe lé ẹnu àwọn aṣiwèrè. Bí ẹni tí ó fi àpò òkúta iyebíye sínú òkìtì òkúta, bẹ́ẹ̀ lé ẹni tí ó ń fi ọlá fún aṣiwèrè. Bí ẹ̀gún tí gún ọ̀mùtí lọ́wọ́, bẹ́ẹ̀ lé òwe lé ẹnu àwọn aṣiwèrè. Bí tafàtafà tí ó mú gbogbo ènìyàn gbọgbẹ́, bẹ́ẹ̀ ni ẹni tí ó gba aṣiwèrè sí iṣẹ́, tí ó sì gba àwọn olùrékọjá sí iṣẹ́ òwò. Bí ajá tí padà sínú èébì rẹ̀, bẹ́ẹ̀ lé aṣiwèrè tún padà sínú wèrè rẹ̀. Ìwọ rí ẹnìkan tí ó gbọ́n lójú ara rẹ̀, ìrètí ń bẹ fún aṣiwèrè jù fún un lọ. Ọ̀lẹ ènìyàn wípé, kìnìún ń bẹ lé ọ̀nà, kìnìún ń bẹ ní ìgboro. Bí ilẹ̀kùn tí yí lórí ìwàkùn rẹ̀, bẹ́ẹ̀ lé ọ̀lẹ lórí ẹní rẹ̀. Ọ̀lẹ pa ọwọ́ rẹ̀ mọ́ sínú ìsáàsùn, kò sì lè yọ jáde padà wá sí ẹnu rẹ̀. Ọ̀lẹ gbọ́n lójú ara rẹ̀ ju ènìyàn méje lọ tí wọ́n lè fi ọgbọ́n dáhùn ọ̀ràn. Ẹni tí ń kọjá lọ, tí ó sì dá sí ìjà tí kìí ṣe tirẹ̀, ó dàbí ẹni tí ó mú ajá létí. Bí asínwín tí ń sọ ọ̀kọ̀, ọfà àti ikú, bẹ́ẹ̀ lé ẹni tí ó tan ẹnìkejì rẹ̀ jẹ tí ó sì wí pé, ire akọ́lé èmi ń ṣe. Nígbà tí igi tán, iná á kú. Bẹ́ẹ̀ ni nígbà tí olófòfó kò sí, ìjà á dá. Bí ẹyin sì ti rí sí ẹ̀yìn iná àti igi sí iná, bẹ́ẹ̀ lé ènìyàn oníjà láti dá ìjà sílẹ̀. Ọ̀rọ̀ olófòfó dàbí àdídùn, wọ́n á sì wọ ìsàlẹ̀ inú lọ. Ètè jíjó ni, àti àyà búburú dàbí ìdàrọ̀ fàdákà tí a fi bo ìkòkò. Ẹni tí ó bá kórìíra, tí ó fi ètè rẹ̀ ṣe àgàbàgebè, yóò sì pa ẹ̀tàn mọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá sọ̀rọ̀ dáradára, má ṣe gbà á gbọ́, nítorí pé ìríra méje lé ó wà lé àyà rẹ̀. Ẹni tí a fi ẹ̀tàn bo ìríra rẹ̀ mọ́lẹ̀, ìwà búburú rẹ̀ lé a ó fi hàn níwájú gbogbo ìjọ. Ẹnikẹ́ni tí ó bá wa ihò yóò ṣubú sínú rẹ̀. Ẹni tí ó bá sì ń yí òkúta, òun yóò padà tọ̀. Ahọ́n èké kórìíra àwọn tí a fi ń jẹ níyà, ẹnu ìpọ́n ni a sì máa ṣiṣẹ́ ìparun. Òwe orí 27. Má ṣe lérí ara rẹ ní ti ọjọ́ ọ̀la, nítorí tí ìwọ kò mọ ohun tí ọjọ́ kan yóò hù jáde. Jẹ́ kí ẹlòmíràn kí ó yàn, kí ó má ṣe ẹnu ara rẹ, àlejò kí ó má sì ṣe ètè ara rẹ. Òkúta wúwo, yanrìn sì wúwo, ṣùgbọ́n ìbínú aṣiwèrè ó wúwo ju méjèèjì lọ. Ibi
ìbínú ni ìkà, ìrunú sì ni kíkún omi. Ṣùgbọ́n ta ni yóò dúró níwájú owú? Ìbáwí ní gbangba ó sàn ju ìfẹ́ tí ó farasin lọ. Òtítọ́ lé ọgbẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n ìfẹnukonu ọ̀tá lé ẹ̀tàn. Ọkàn tí ó yóò fi ẹsẹ̀ tẹ afárá oyin, ṣùgbọ́n ọkàn tí ebi ń pa, ohun kíkorò gbogbo lé ó dùn. Bí ẹyẹ tí máa fò kiri láti inú ìtẹ́ rẹ̀, bẹ́ẹ̀ lé ènìyàn tí ó ń rìn kiri jìnnà sí ipò rẹ̀. Òróró àti tùràrí mú ọkàn dùn, bẹ́ẹ̀ ni adùn ọ̀rẹ́ ẹni nípa ìgbìmọ̀ àtọkànwá. Ọ̀rẹ́ rẹ àti ọ̀rẹ́ bàbá rẹ má ṣe kọ̀ sílẹ̀, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe lọ sí ilé arákùnrin lé ọjọ́ ìdààmú rẹ, nítorí pé aládùúgbò tí ó súnmọ́ ni ó sàn ju arákùnrin tí ó jìnnà réré lọ. Ọmọ mi, kí ìwọ kí ó gbọ́n, kí o sì mú inú mi dùn, kí èmi kí ó lè dá ẹni tí ń gàn mí lóhùn. Amòye ènìyàn rí ibi tẹ́lẹ̀, ó sì pa ara rẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn òpè kọjá, a sì jẹ wọ́n níyà. Gba aṣọ rẹ̀, nítorí tí ó ṣe onígbọ̀wọ́ àlejò, sì gba ohun ẹ̀rí lọ́wọ́ rẹ̀ fún àjèjì obìnrin. Ẹni tí ó bá ń dìde ní kùtùkùtù tí ó ń fi ohùn rárá kí ọ̀rẹ́ rẹ̀, ègún lé a ó kà á sí fún un. Ọ̀ṣọ̀ ọ̀rọ̀ òjò lé ọjọ́ òjò, àti oníjà obìnrin bákan náà ni. Ẹnikẹ́ni tí ó pa á mọ́, ó pa ẹ̀fúùfù mọ́, òróró ọwọ́ ọ̀tún rẹ̀ yóò sì fi hàn. Irin a máa pọ́n irin, bẹ́ẹ̀ lé ọkùnrin pọ́n ojú ọ̀rẹ́ rẹ̀. Ẹnikẹ́ni tí ó tọ́jú igi ọ̀pọ̀tọ́ yóò jẹ èso rẹ̀, bẹ́ẹ̀ lé ẹni tí ó dúró ti olúwa rẹ̀ lé a ó buyìn fún. Bí ojú tí kò ojú lé omi, bẹ́ẹ̀ lé àyè ènìyàn sí ènìyàn. Ipò òkú àti ìparun kì í kún, bẹ́ẹ̀ ni kì í sú ojú ènìyàn. Bí kóró fún fàdákà àti ìléru fún wúrà, bẹ́ẹ̀ lé ènìyàn sí ìyìn rẹ̀. Bí ìwọ tilẹ̀ fi ọmọ rí odó gún aṣiwèrè nínú odó láàrin àlìkámọ̀, wèrè rẹ̀ kì yóò fi sílẹ̀. Ìwọ má ṣàníyàn àti mọ ìwà agbo ẹran rẹ, kí ìwọ kí ó sì bójútó àwọn ọ̀wọ́ ẹran rẹ, nítorí pé ọrọ̀ kì í wà títí láé, adé a sì máa wà dé ìrandíran. Koríko yọ, àti ọ̀mùnú koríko fi ara hàn, àti ewébẹ̀ àwọn òkè kójọpọ̀. Àwọn ọ̀dọ́ àgùntàn ní fún aṣọ rẹ, àwọn òbúkọ sì ní iye owó oko. Ìwọ sì ní wàrà ewúrẹ́ tó fún oúnjẹ rẹ, fún oúnjẹ àwọn ará ilé rẹ, àti fún oúnjẹ àwọn ìránṣẹ́bìnrin rẹ. Òwe orí 28. Ènìyàn búburú sá nígbà tí ẹnìkan kò lé e, ṣùgbọ́n olódodo láyà bí kìnìún. Nípa ìrékọjá ilẹ̀ lé àwọn ìjòyè di púpọ̀, ṣùgbọ́n nípa amòye àti onímọ̀ ènìyàn kan lé amú ilẹ̀ pẹ́. Olùpọ́njú tí ó ní olùpọ́njú lára, ó dàbí àgbálọ òjò tí kò fi oúnjẹ sílẹ̀. Àwọn tí ó kọ òfin sílẹ̀ a máa yin ènìyàn búburú, ṣùgbọ́n àwọn tí ó pa òfin mọ́ a máa bínú sí wọn. Òye ìdájọ́ kò yé ènìyàn búburú, ṣùgbọ́n àwọn tí ń ṣe àfẹ́rí Olúwa mòye ohun gbogbo. Tálákà tí ń rìn nínú ìdúró ṣinṣin rẹ̀, ó sàn ju alárékérekè ìwà bí ó tilẹ̀ ṣe ọlọ́rọ̀. Ẹnikẹ́ni tí ó pa òfin mọ́, ó ṣe ọlọ́gbọ́n ọmọ, ṣùgbọ́n ẹni tí ó ṣe ẹlẹ́gbẹ́ jẹgúdú ragúdú, ó dójú ti bàbá rẹ̀. Ẹni tí ó fi èlé àti èrè àìṣòótọ́ sọ ọrọ̀ rẹ̀ di púpọ̀, ó kó o jọ fún ẹni tí yóò ṣàánú fún àwọn tálákà. Ẹni tí ó mú etí rẹ̀ kúrò láti gbọ́ òfin, àní àdúrà rẹ̀ pàápàá yóò di ìríra. Ẹnikẹ́ni tí ó mú olódodo ṣìnà sí ọ̀nà búburú, òun tìkára rẹ̀ yóò bọ́ sí ihò, ṣùgbọ́n adúró ṣinṣin yóò jogún ohun rere. Ọlọ́rọ̀ gbọ́n lé ojú ara rẹ̀, ṣùgbọ́n tálákà tí ó mòye rídìí rẹ̀. Nígbà tí àwọn olódodo ènìyàn bá ń yọ̀, ọ̀ṣọ́ ńlá á wà, ṣùgbọ́n nígbà tí ènìyàn búburú bá dìde, ènìyàn á sá pamọ́. Ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ sílẹ̀ yóò rí àánú. Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù nígbà gbogbo, ṣùgbọ́n ẹni tí ó bá ṣí àyà rẹ̀ lé ni yóò ṣubú sínú ibi. Bí kìnìún tí ń ké ramúramù, àti ẹranko bíárì tí ń fi ebi sáré kiri, bẹ́ẹ̀ ni ẹni búburú tí ó joyè lórí àwọn tálákà.
ọmọ aládé tí ó ṣe aláìmọ̀ye púpọ̀ ní í ṣe ìwà ìkà púpọ̀ pẹ̀lú. Ṣùgbọ́n èyí tí ó kórìíra ojú kòkòrò yóò mú ọjọ́ rẹ̀ pẹ́. Ènìyàn tí ó bá hu ìwà ìkà sí ẹnìkejì rẹ̀ yóò sá lọ sí ihò, kí ẹnìkan kí ó má ṣe mú un. Ẹnikẹ́ni tí ó bá rìn déédéé ni yóò là, ṣùgbọ́n ẹni tí ó ń fi àyídáyídá rìn lójú ọ̀nà méjì yóò ṣubú nínú ọ̀kan nínú wọn. Ẹni tí ó bá ro ilẹ̀ rẹ̀ yóò lé ọ̀pọ̀ oúnjẹ, ṣùgbọ́n ẹni tí ó bá ń tọ ènìyàn asán lẹ́yìn yóò ní òṣìtó. Olóòótọ́ ènìyàn yóò pọ̀ fún ìbùkún, ṣùgbọ́n ẹni tí ó kánjú àti là yóò ṣe aláìjìyà. Ìṣojúsàájú ènìyàn kò dára, nítorí pé fún òkèlè oúnjẹ kan ọkùnrin náà yóò ṣẹ̀. Ẹni tí ó kánjú àti là ó lé ojú ìlara, kò sì rò pé òṣì ń bọ̀ wá ta òun. Ẹni tí ó bá ènìyàn wí yóò rí ojú rere ní ìkẹyìn ju ẹni tí ń fi ahọ́n pọ́n ọn lọ. Ẹnikẹ́ni tí ó bá ń ja bàbá tàbí ìyá rẹ̀ lé olè, tí ó sì wí pé kì í ṣe ẹ̀ṣẹ̀, òun náà lé ẹgbẹ́ apanirun. Ẹni tí ó ṣe agbéraga lé àyà á rú ìjà sókè, ṣùgbọ́n ẹni tí ó gbẹ́kẹ̀lé lé Olúwa lé a ó mú sanra. Ẹni tí ó gbẹ́kẹ̀lé àyà ara rẹ̀ aṣiwèrè ni, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń fi ọgbọ́n rìn òun lé a ó gbàlà. Ẹni tí ó bá ń fi fún olùpọ́njú kì yóò ṣe aláìní, ṣùgbọ́n ẹni tí ó mú ojú rẹ̀ kúrò yóò gba ègún púpọ̀. Nígbà tí ènìyàn búburú bá hù, àwọn ènìyàn á sá pamọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣègbé, àwọn olódodo á máa pọ̀ sí i. Òwe orí 29. Ẹni tí a bá ń bá wí tí ó wọ ọrùn kì yóò parun lójijì láìsí àtúnṣe. Nígbà tí àwọn olódodo wà lórí oyè, àwọn ènìyàn á yọ̀, ṣùgbọ́n nígbà tí ènìyàn búburú bá gorí oyè, àwọn ènìyàn á kẹ́dùn. Ẹnikẹ́ni tí ó fẹ́ ọgbọ́n á mú bàbá rẹ̀ yọ̀, ṣùgbọ́n ẹni tí ó ń bá panṣágà kẹ́gbẹ́ á bà ọrọ̀ rẹ̀ jẹ́. Nípa ìdájọ́ lé ọba mú ilẹ̀ tòrò, ṣùgbọ́n ẹni tí ó bá ń gba ọrẹ á bì í ṣubú. Ẹni tí ó ń pọ́n ẹnìkejì rẹ̀ ta àwọ̀n sílẹ̀ fún ẹsẹ̀ rẹ̀. Nínú ìrékọjá ènìyàn ibi, ìkẹkùn ń bẹ, ṣùgbọ́n olódodo a máa kọrin, a sì máa yọ̀. Olódodo a máa ro ọ̀ràn tálákà, ṣùgbọ́n ènìyàn búburú kò sú sí i láti rò ó. Àwọn ẹlẹ́gàn ènìyàn dá ìrúkèrúdò sí ìlú, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n ènìyàn sẹ́rí ìbínú kúrò. Ọlọ́gbọ́n ènìyàn tí ń bá aṣiwèrè ènìyàn jà, bí inú lé ó ń bí, bí ẹ̀rín lé ó ń rín, ìsinmi kò sí. Àwọn ènìyàn jẹ́ kórìíra dúró ṣinṣin, ṣùgbọ́n àwọn olódodo a máa ṣe àfẹ́rí ọkàn rẹ̀. Aṣiwèrè á sọ gbogbo inú rẹ̀ jáde, ṣùgbọ́n ọlọ́gbọ́n á pa á mọ́ di ìgbà ìkẹyìn. Bí ìjòyè bá fetí sí ọ̀rọ̀ èké, gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ ni yóò burú. Tálákà àti aninilára ènìyàn péjọpọ̀, Olúwa ló ń tan ìmọ́lẹ̀ sí ojú àwọn méjèèjì. Ọba tí ó fi òtítọ́ ṣe ìdájọ́ tálákà, ìtẹ́ rẹ̀ yóò fi ìdí múlẹ̀ láéláé. Pàṣán àti ìbáwí fúnni lé ọgbọ́n, ṣùgbọ́n ọmọ tí a bá jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀ á dójú ti ìyá rẹ̀. Nígbà tí àwọn ènìyàn búburú bá ń pọ̀ sí i, ìrékọjá pọ̀ sí i, ṣùgbọ́n àwọn olódodo yóò rí ìṣubú wọn. Tọ́ ọmọ rẹ, yóò sì fún ọ ní ìsinmi, yóò sì fi inú dídùn sí ọ lé ọkàn. Níbi tí ìran wòlíì kò sí, ènìyàn á yapa, ṣùgbọ́n ìbùkún ni fún ẹni tí ó pa òfin mọ́. A kì í fi ọ̀rọ̀ kìlọ̀ fún ọmọ ọ̀dọ̀, bí ó tilẹ̀ yé kì yóò dáhùn. Ìwọ rí ènìyàn tí ó rí ara lé ọ̀rọ̀ rẹ̀, ìrètí ń bẹ fún aṣiwèrè jù fún un lọ. Ẹni tí ó bá fi ìkẹ́ tọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ láti ìgbà èwe wá, òun ni yóò jogún rẹ̀. Ẹni ìbínú ru ìjà sókè, àti ẹni ìkanú pọ̀ ní ìrékọjá. Ìgbéraga ènìyàn ni yóò rẹ̀ sílẹ̀, ṣùgbọ́n onírẹ̀lẹ̀ ọkàn ni yóò gba ọlá. Ẹni tí ó kó ẹgbẹ́ olè kórìíra ọkàn ara rẹ̀, ó ń gbọ́ ìfiré, kò sì fi hàn. Ìbẹ̀rù ènìyàn ní mú ìkẹ́kùn wá, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó gbẹ́kẹ̀lé Olúwa lé a ó gbé lékè. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń wá ojú rere ìjòyè, ṣùgbọ́n ìdájọ́ ènìyàn ló ń ti ọ̀dọ̀ Olúwa wá. Aláìṣòótọ́ ènìyàn, ìríra ni sí àwọn olódodo, ẹni tí ó sì ṣe adúró ṣinṣin lé ọ̀nà,
ìríraní sí ènìyàn búburú. Òwe orí 30. Àwọn ọ̀rọ̀ tí Ágúrì sọ. Ọ̀rọ̀ Ágúrì ọmọ Jákè, ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ọkùnrin náà ti sọ fún Ítíélì àní fún Ítíélì àti Ókálì. Nítòótọ́, èmi ṣiwèrè ju ẹlòmíràn lọ, èmi kò sì ní ìmòye ènìyàn. Èmi kò tilẹ̀ kọ́ ọgbọ́n, èmi kò tilẹ̀ ní ìmọ̀ ohun mímọ́. Ta li ó ti gòkè lọ sí ọ̀run, tàbí tí ó ti sọ̀kalẹ̀ wá? Ta li ó kó afẹ́fẹ́ jọ lé ọwọ́ rẹ̀? Ta li ó di omi sínú aṣọ? Ta li ó fi gbogbo òpin ayé lé ilẹ̀? Orúkọ rẹ̀ tí í jẹ́, àti orúkọ ọmọ rẹ̀ tí í jẹ́, bí ìwọ bá lè mọ̀ ọ́n. Gbogbo ọ̀rọ̀ Olúwa jẹ́ òtítọ́, ó ń lé asà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé e. Ìwọ má ṣe fi kún ọ̀rọ̀ rẹ̀, kí o má bàa bá ọ wí, a sì mú ọ lé èké. Àwọn òwe mìíràn. Ohun méjì ni mo tọrọ lọ́dọ̀ rẹ, má ṣe fi wọ́n dùn mí kí èmi tó kú. Mú asán àti èké jìnnà sí mi. Má ṣe fún mi lé òṣì, má ṣe fún mi lé ọrọ̀. Fi oúnjẹ tí ó tó fún mi bọ́ mi, kí èmi kí ó má bàa yójú, kí èmi kí ó má sì sẹ́ ọ pé ta li Olúwa, tàbí kí èmi bá tòṣì, kí èmi sì jalè, kí èmi sì ṣẹ̀ sí orúkọ Ọlọ́run mi. Má ṣe fi ìránṣẹ́ sun Olúwa rẹ̀, kí ó má bàa fi ọ́ bú, kí ìwọ má bàa jẹ̀bi. Ìran kan wà tí ń fi bàbá rẹ̀ bú, tí kò sì súre fún ìyá rẹ̀. Ìran kan wà tí ó mọ́lé ojú ara rẹ̀, ṣùgbọ́n a kò tí ì wẹ́nù kúrò nínú èérí rẹ̀. Ìran kan wà, yéè, ojú rẹ̀ ti gbéga tó, ìpéǹpéjú rẹ̀ sì gbé sókè. Ìran kan wà, eyín ẹni tí ó dàbí idà, èrìgì rẹ̀ dàbí ọ̀bẹ, láti jẹ tálákà run kúrò lórí ilẹ̀ àti àwọn aláìní kúrò nínú àwọn ènìyàn. Èṣùṣú ni ọmọbìnrin méjì tí ń kígbe pé, mú wá, mú wá. Ohun mẹ́ta ní ń bẹ tí a kò lè tẹ́ lọ́rùn láé, àní mẹ́rin kì í wí pé ó tó. Isà òkú àti inú àgàn, ilẹ̀ tí kì í kún fún omi àti iná tí kì í wí pé ó tó. Ojú tí ó sín bàbá rẹ̀ jẹ, tí ó gan àti gbọ́ ti ìyá rẹ̀. Kànnàkànnà ẹ̀bá odò ni yóò yọ ọ́ jáde, ọmọ idì a sì mú un jẹ. Ohun mẹ́ta ní ń bẹ tí ó ṣe ìyanu fún mi ní tòótọ́, mẹ́rin lé èmi kò mọ̀. Ipa idì lójú ọ̀run, ipa ejò lórí àpáta, ipa ọkọ̀ lójú òkun, àti ìwà ọkùnrin pẹ̀lú wúńdíá. Bẹ́ẹ̀ ni ìwà àgbèrè obìnrin. Ó jẹun, ó sì nu ẹnu rẹ̀ nù, ó sì wí pé, èmi kò ṣe búburú kan. Nítorí ohun mẹ́ta, ayé á di rúurú, àti lábẹ́ mẹ́rin ni kò lè dúró. Ìránṣẹ́ nígbà tí ó jọba, àti aṣiwèrè nígbà tí ó yó fún oúnjẹ. Fún obìnrin tí a kórìíra nígbà tí a sọ ọ́ di ìyálé, àti fún ìránṣẹ́bìnrin nígbà tí ó di àrólé ìyá rẹ̀. Ohun mẹ́rin ní ń bẹ tí ó kéré jù lórí ilẹ̀, síbẹ̀ wọ́n gbọ́n, wọ́n kọ́ni ilé ẹ̀kọ́. Aláìlágbára ènìyàn lé èèrà, ṣùgbọ́n wọ́n á pèsè oúnjẹ wọn sílẹ̀ ní ìgbà ẹ̀rùn. Aláìlágbára ènìyàn lé ehoro, ṣùgbọ́n wọ́n á ṣe ihò wọn ní ibi pàlàpàlà òkúta. Àwọn èésú kò lé ọba, síbẹ̀ gbogbo wọn á jáde lọ lé ọ̀wọ̀ọ̀wọ́. Ọmọ lè fi ọwọ́ rẹ̀ dìmú, ó sì wà lé ààfin àwọn ọba. Ohun mẹ́ta ní ń bẹ tí ń rìn rere ní tòótọ́, mẹ́rin lé ó dára púpọ̀ ní ìrìn rírìn. Kìnìún tí ó lágbára jùlọ nínú ẹranko, tí kò sì pẹ̀yìndà fún ẹnìkan. Ẹṣin tí a dì lẹ́gbẹ̀ẹ́ àti òbúkọ, àti ọba láàrin àwọn ènìyàn rẹ̀. Bí ìwọ bá ti ṣiwèrè ní gbígbé ara rẹ sókè, tàbí bí ìwọ bá ti ronú ibi, fi ọwọ́ rẹ lé ẹnu rẹ. Ní tòótọ́, mímì wàrà ní mú òrí àmọ́ wá, àti fúnfún imú ní mú ẹ̀jẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni rírú ìbínú sókè ní mú ìjà wá. Òwe orí 29. Ìmọ̀ràn fún ọba. Ọ̀rọ̀ Lémúélì ọba, ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ìyá rẹ̀ kọ́ ọ. Kí ni, ọmọ mi? Kí sì ni, ọmọ inú mi? Àti kí ni, ọmọ ẹ̀jẹ̀ mi? Má ṣe fi agbára rẹ fún àwọn obìnrin, tàbí ìwà rẹ fún àwọn obìnrin tí ń ba àwọn ọba jẹ́. Kì í ṣe fún àwọn ọba
Lémúélì kì í ṣe fún àwọn ọba láti mu ọtí wáìnì, bẹ́ẹ̀ ni kì í ṣe fún àwọn ọmọ aládé láti fẹ́ ọtí líle, kí wọn kí ó má baà mu, wọn a sì gbàgbé òfin, wọn a sì yí ìdájọ́ àwọn olùpọ́njú. Fi ọtí líle fún ẹni tí ó múra tán láti ṣègbé, àti ọtí wáìnì fún àwọn onínú bíbàjẹ́. Jẹ́ kí ó mu, kí ó sì gbàgbé àìní rẹ̀, kí ó má sì rántí òṣì rẹ̀ mọ́. Ya ẹnu rẹ fún ayádi nínú ọ̀ràn gbogbo ẹni tí í ṣe ọmọ ìparun. Ya ẹnu rẹ, fi òdodo ṣe ìdájọ́, kí o sì gbèjà tálákà àti aláìní. Ìyàwó tí ó ní ìwà rere. Ta ni yóò rí obìnrin oníwà rere? Nítorí tí iye rẹ̀ kọjá iyùn. Àyà ọkọ rẹ̀ gbẹ́kẹ̀lé láìbẹ̀rù, bẹ́ẹ̀ ni òun kì yóò ṣe aláìní èrè iṣẹ́. Rere lé obìnrin náà yóò máa ṣe fún un, kì í ṣe búburú lé ọjọ́ ayé rẹ̀ gbogbo. Obìnrin náà yóò máa ṣàfẹ́rí kúbúsù àti ọgbọ̀, ó sì fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ tinútinú. Ó dàbí ọkọ oníṣòwò, ó sì mú oúnjẹ rẹ̀ láti ọ̀nà jíjìn réré wá. Òun a sì dìde nígbà tí ilẹ̀ kò tíì mọ́, a sì fi oúnjẹ fún ènìyàn ilé rẹ̀ àti iṣẹ́ òòjọ́ fún àwọn ọmọbìnrin rẹ̀. Ó kíyèsí oko, ó sì mú un, èrè ọwọ́ rẹ̀ lé ó fi gbin ọgbà àjàrà. Ó fi agbára gbá ẹ̀gbẹ́ rẹ̀ lé ọ̀já, ó sì mọ apá rẹ̀ méjèèjì lé. Ó kíyèsí pé ọ̀já òun dára, fìtílà rẹ̀ kò kú lé òru. Ó fi ọwọ́ rẹ̀ lé kẹ̀kẹ́ òwú, ọwọ́ rẹ̀ sì di ìrànwú mú. Ó na ọwọ́ rẹ̀ sí tálákà nítòótọ́, ọwọ́ rẹ̀ sì ń kan aláìní. Òun kò sì bẹ̀rù òjò dídì fún àwọn ará ilé rẹ̀, nítorí pé gbogbo àwọn ará ilé rẹ̀ lé awọ̀ lé aṣọ ìṣẹ́po méjì. Òun sì wun aṣọ títẹ́ fún ara rẹ̀, ẹ̀wù dáradára àti elése àlùkò lé aṣọ rẹ̀. A mọ ọkọ rẹ̀ lé ẹnu bodè, nígbà tí ó bá jókòó pẹ̀lú àwọn àgbà ilẹ̀ náà. Ó dá aṣọ ọgbọ́ dáradára, ó sì tà á, pẹ̀lúpẹ̀lú ó fi ọ̀já àmùrè fún oníṣòwò tà. Agbára àti ìyìn lé aṣọ rẹ̀, òun sì yọ̀ sí ọjọ́ tí ń bọ̀. Ó fi ọgbọ́n ya ẹnu rẹ̀, àti lé ahọ́n rẹ̀ lé òfin ìṣeun. Ó fi ojú sílẹ̀ wo ìwà àwọn ará ilé rẹ̀, kò sì jẹ oúnjẹ ìmẹ́lẹ́. Àwọn ọmọ rẹ̀ dìde, wọ́n sì pè é lé alábùkún fún, àti baálé rẹ̀ pẹ̀lú, wọ́n sì fi ìyìn fún un. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin ló hùwà rere, ṣùgbọ́n ìwọ ta gbogbo wọn yọ. Ojú dáradára lé ẹ̀tàn, ẹwà sì já sí asán. Ṣùgbọ́n obìnrin tí ó bẹ̀rù Olúwa, òun ni kí a fi ìyìn fún. Fífún un nínú èso iṣẹ́ ọwọ́ rẹ̀, jẹ́ kí iṣẹ́ ọwọ́ ara rẹ̀ kí ó sì yìn ín lé ẹnu bodè.